Ladini tawayi eni onima yo sheru aye yo sheru oso pelu aje yo sheru eran peladiye yo rabela fun woli eke malu dudu fa wafa oya ya sheru ni o ma ba ya sheru ni o ma ba ka eyin kan le o etun da bi ogbon etun gbero iro yin o je afa eke etan yin o je oju tila awon olododo ki ponyan be fe da lapata e je agbo be fe da lapata e je agbo se enin wa won lo e je lo jawo eran me lo le pa ninu oyun Iriran yin ofe mani igboran eyin ofe mani ati soro yin ofe mani igbalala omi ofe mani igbalala omi ofe ma lo je Olorun gbadura wa jare ki la se ni Olorun gbadura wa adura ti erin ye eto esin ni awa tan sadura aore reje aoni jogun abama aoni pofo gbogbo soro aye wa o ti bodo lo ala o ti bodo lo o ti bodo lo gbogbo soro aye wa o ti bodo lo ile aye teri yen adanwo mani eyi ta le taba o adanwo mani gbogbo eyi ta n wa o adanwo mani ore ekun ale o awa o ma fe gbogbo ore ma le josin awa o ma fe ore idunu pelayo wa fi pon wale ala wa fi pon wale o wa fi pon wale ore idunu pelayo wa fi pon wale alawu ti eri yen lala ti leyin mi mo sako alawu ti eri yen lala ranse emi mo denge alawu ti eri yen lolusho emi baye duro ti mi o ki soro o baye o duro ti mi o ki ma iso tori pe emi ti duro tala o abuse buse ala abuse buse o abuse buse awa ti duro tala o abuse buse ma je arogun musiba ala o robi ogun kawo mo ri o awa o ma fe ibanuje aye o awa o ma fe ibanuje orun o awa o ma fe wa fun wa lalafia kale fi siye ala kale fi siye o kale fi siye wa fun wa lalafia kale fi siye ذكر على الدوام والابتعاد عن الحرام السلام عليكم gbogbo jama muslimi alquran lo fi ye wa wi pe liloko tabi laya aso asiri lo je hunna libasu lakum wa antum libasu lahunna sugbon didogba ninu igbagbo esin a ma ro ogun emi gigun sinu ife gege bi loko laya ni sakina salafi matrimony se sana irorun fa wa ta ki da wa duro dede tan woko tabi yawo nitori tolohun atase pelu itoka ojise la muhammad sallallahu alaihi wasallam lana salafiya ti oni amulu mala igbagbo nu ti o si san gbowo ibobe ka to mojo
alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba wa n woko tabi wa ya loju ona salafiya ni bi kibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wa si sakina salafi matrimony lori 07 466 347 748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gbe rupi ti o yo ma re ni la se gbudo gbe rupi to ba da sori ile kile ko ma ba tabi gbe rupi kirupi sori ile to da gbogbo wa oni siyan lolo ba la ni sakina salafi matrimony se ni didogba ninu igbagbo lo se pataki Save your soul garden in Pauli for work on Numbers of Reality. And Tale, Ben Yashley, buying college studio, you get Yilete Baralodoa. That was the Baroko or Lila and Yosumefa Quere. You don't know me, you look at what look only they share. Save your soul and Numbers of Reality. It didn't need to have one fan into Bongoma found only Barawa, but where do you want to get a school? Thousand Matani day, day, yet you want Tale, like we Yilewa Kojino, Arasi, Lucky Sea Post. Ben, 10 minutes drive, sit down go to the refinery, Lantan in 3.5 million naira. Tiasin Tay, 5 minutes drive, sit down go to the refinery in 2.5 million naira. Documentation is sure, Lodi will go later Bara. Wow, need some feeling. Titi yokununu debe. Ina ijoba debe. Bẹ ni ko si wahala omo nile rara. Ani kaye derun korun na si ro wa lorun. Lo je wa logun ni Savior Soul and Numbers of Reality. Idi ni ta fi se ibugbe irorun fa awon eniyan. Ilana Olorun ati Annabi Muhammad Sallallahu Alaihi Wasallam. Bẹ ni opolopo anfani no lo biba. Ninu Savior Soul Garden and Numbers of Reality. Anfani bi Savior Soul Lagos Central Mosque, Savior Soul International School, Savior Soul Hospital, Savior Soul Madrasa ni bi ta si ma ko awon moleko esin ati Savior Soul Technical School. Ile iwe eko se ti gbalode. E le kan si wa Savior Soul Garden and Numbers of Reality office wa. Number 3 Ayegba Mysteries Ikegun Folu Ibeju Lekki Lagos State Ele ku won sori ero bani soro won yi 08035394728 tabi 09014825779 ero ibani soro won loke okun ni +447908859037 Save your soul garden and numbers of reality irorun gbogbo eniyan lo je wa logun Muhammad Ojise la Muhammad lo fi ye wa pe ko si aisan kan t'Olorun ba Allah o fi wo se ti nidi ka le jo gbaye igbadun ati ifokanbalẹ ninu alaafia ara pipe ni mo se se iwo na loju kokoro lori awon ilana iwosan to jise la Muhammad la kale fun wa ta ma si prophetic medicine ti o lebo kankanu nje o ti gbo nipa asuna islamic medicine ile itaja ojulowo fun prophetic medicine pambele awon ogun iwosan alaafia ti o lebo nu ti o si wuwo gbo aisan ti gbogbo tara fi dasaka bi abatu sauda black seed oil Olu Ibli Miracle in Camel Iyo Miran Kumi Hell Water Olive Pomace Oil to Jagidi Asuna Mixture Akoko Luko Ekoko Jedi Jedi Ni Asuna Islamic Medicine Awa Prophetic Medicine To Kakwa Ogbe Nutumbe E Yiti Otu Pale Kwa Mate Fete Fe Futo Amade Tagba Kaya Oma Duni E Yiriro Tobi Me Yiti Osha Wota Gbogbo Kokoro Nwe Jati Bebe Lo E Tete Ma Bo Ni Asuna Ke Wara Ojulo Wo Prophetic Medicine Awa Ogwe Iwosa Tio Niye Meji Nuti Mala Fia Toni Lagwara Asuna Islamic Medicine Wa Ni Brooklyn Rye, SE231JL, New UK, London, telephone 074-80-83-9910, Asuna Islamic Medicine, we was a prepared to your money tank with alone. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي اشرح لي صدري ويسر لي امري واحلل لي عقدة من لساني يفقهوا قولي السلام عليكم ورحمة الله وبركاته اكيو مو يا وا نينو اسين كاكري بوغو اغبالايه ايكه اولون اولا اولون ori ajenje to olohun ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam kike olohun ma ba won ara ile anabi ike olohun ola olohun ko tun ma ba won sabi anabi ati gbogbo eni to gbo to gba to tu wa tele titi dijo keyin alama amin idawole wo olohun jo ma se jo ma yori si dada ambe olohun jo ma ja pofo ma ja rofo ma ja tofo afiti to bi wo olohun be ma je koro wa gunle sebute ofo olohun jo ma je ka wa na ogorin ni lana ofo un tan fe ohun ni yonu wo olohun ibinu wo olohun jo ma sha ma gberi wa sa
Olorun jo ma se wa foriji gbogbo wa o. Ma se wa yonu si wa o. Du gbogbo wa nu Olorun. Eru elese ni gbogbo wa ta ba se Olorun se wa leru je ko to ba se bayi. O ma easy fun lati bo ta pe eh Olorun foriji mi o. Ma se wa leru je pe emi e ma yi kokoko. Ti je pe to ba se Olorun bayi. Ati wa foriji a tun ma weri fun to se ni a ma wo pe kini ki la tin so Olorun ma sa wa be o awa nbe Olorun jo o every time ni ma soro yi to to ni o to ra riru awon eni be je pe emi won yi kokoko Olorun jo adupe lowo Olorun ma sa wa be o ma gunri okan wa pada seyin alawo moro bana latu zik kulubana banda isi adeita na wa abula no min ladun karamata innaka antal wahab amin Olorun jo ma se wa yorun si wa idunu ayeraye Olorun jo ma se wa se fun wa ibinu wo Olorun jo ma se igberi wa sa o jo ma se wa du gbogbo wa nu gbogbo yin ya wa ten taja Olorun jo ma se je ma ta atajere gbogbo oja ten ta o Olorun jo ba wa fal barika si fun yin ba wa dari awon eyin enire ko ma wa raja lodo yin awon eni ofo eni adanu eni epe Olorun ma se ba gbe jina si tefe tefe bi so mo se jina sile ba gbe jina si en to tun ma kori ibu ti e en to ma kori ibu ti e ba yin to ba tun ni alaja eni so ni bi eni so lodo afa lagbaja eni so lodo afa la ka donna e o e wa lo gbo se lodo sehu kamoli sehu wasiu sehu ismaila to ma nke wa lo gbo se lodo Olorun jo o Olorun ma gun ri okan yin lo be mo o Olorun jo o abelon fun yin Olorun jo ma je kiru esele si yin Olorun wo lagbara wo Olorun wo logo wo Olorun ma wa guri okan gbogbo wa pata atemi na atemi na Olorun jo ma guri okan temi na o ma ni ah o sadura fun gbogbo yan ko sadura fun re o ti wo pe o ti ohun apada si buruku le ba ohun eh Olorun jo ma ya apada si buruku ba mi o Olorun jo mo fa gbara wo Olorun be o ma temi na pada seyin o ki ma wo pe ah Olorun ki ma wa daro pada pe ah akukun be lo lajojo ko ku gbadu awa kemi na lo fi bismillah ri bo fo Olorun jo o Olorun ma je nwe ise mo ti fori kan mo ti mu on tun sin ko soro 20 years ago almost 20 years ago mo ti mu on tun gbeyin mo ti we ise nsin ose awon afa elebo ose yonu aye mo ti lo nsin mo ti fi we nsin o ti ju 20 almost 20 years na ni mo ti si mi o ti si gbere ri o le wara mi ko ri gbere o le ri gbere ara mi to mi mo eti ki o fi nkan to mi mo eti gbe wa se fun mi lo se ki fi we ni mo eti ki o fi sim card sim lara mi o fe Olorun mo wa dupe lowo Olorun jo ma wa da mi pada seyin wo na sadua tare o ma ni afasa lo sadua sadua fura e sadua tare ibi te ba tin soro Olorun lowo ibi te ba tin soro Olorun lowo gbogbo adua te ba nse nbe Olorun ba ma grant e o ma gba ni tori pe oju ogun esin lewa oju ogun na ni ke ma fenu ba won yan so o ke ma fenu ba won yan so ke ma so fun pe nkan ton se yi o da en gbiyanju soju ona ti Olorun di tu jai do not fit sebi lai to Olorun so niyan pe e so fa won eyan pe ko stop aburu ton se en gbiyanju soju ona Olorun na niyan idake yin lai so fun won o ma jeya wa je koboko e wa je koboko eyin ya wa yin baba wa ripo system wa di o di ya to bo o se le o e ma wori ta ba di si mosalasi wa ati ni mosalasi wa ye mosalasi wa yi ta ba di sitan ton ba nkiji mo nbe abon se program nbe a ma ma broadcast your life lati bi ni lati ilu nbe lati ma broadcast your life gbogbo camera ta ba se sinu e a ma project fun wa ni loyinbo ise ti yato eyan fe lebo o da kon mo scientific islam la nse nsin scientific is se mo so yin bo so scientific islam technology islam la wa nse si ko o yato so ni felele o yato ta ti jo o gbo won se kiloruko e ni won ma se kutuba jimo ni Nigeria are ama bibi ara ma ma show e live won de ma se lowo live are ama broadcast e live are ama show ke ama show sale live are ma wo gbogbo e live Olorun ja so rire inu e odun afelebo inu odun si dunu
dunu dunu dunu ba dupe ba dupe folon dupe folon dupe dupe folon ba dupe folon alflani wona ba dupe ma binu ma binu ma binu e ma binu opportunity come once no man pe eh dupe folon alifufu wona dupe folon eyan muri bariga olori awon ateye pe gbogbo le yoba won ma rowo yin mo ri gbogbo osi tan se kiri o gbogbo osi tan se ka kiri ero pe loyinbo wa je e wa nso sikiri e wa lo ko gbogbo robo rebe en ko kiri gbogbo robo rebe tan ko yen osi le se gbogbo yin gbogbo ayi gbogbo yin te sign la ri o gbogbo yin te sign gbogbo yin la ri o but iwo to sign lori abosi yen owu e to fi sign o ni fi gbe nkan re se bi isn't lie gbogbo e mo ri bayi iwo to sign gbogbo eni keni to sign lori abosi nbe to de mo po lo lawon pa awon fe gbogun to dodo ni owu e to fi sign yen o ni fi gbe nkan re se ana ba side ma se pe fun won eyin te mo to sele sa da ke se le o e ma wo nti eyin o mo to sele o e sa ma wo nti sugbon owu e to fi sign iwo to mo npa e owo e to fi sign o ni fi gbe nkan re se to ma fi jare laye bi isn't lie adabi to ba je pe rola npa lori eto nbi ni kan loku sugbon oju ti e continue e ba ti ati ri but awa na ati move forward fun yin eyin na le ma ko yan pe ya tun ni show e be polowo se fi oso debi ti o de ni e be polowo awon gole ti ri pe okay is that you money yes it's me is any shit too e meji o jaku ko it's me okay calm down let's see what's going on je ko ma gbe bo e o e se pari gbogbo nkan yin ke gbe lo si gbogbo te fe gbe lo e gbe lo won do de yin be e gbe lo be e won do de yin be e bo mo register ni lumbi e won do de yin won do de yin gbogbo ori eyan to n ge nigeria gbogbo e wa nle ti mo ti pile fa won olopa e telepo e wo nkan to n se nluware o nta bi ti nto bi program wa re won ge ori eyan wa de are against here nta against lori program wa gangan ni o awon yen ni yen awon afa yen na ni awon afa yen na wa njo iro mo mi ah won ma won eyin na wa durun de ko e ti wa ko be pe ba wa gba pale owo e gba pale owo e awon gan wo pe bo se bo yen gba pale na ni e jo ma gbe bo jo ma gbo si won bo anyway oro yin o soro be o si le so e ko si lo e bo segbe e bo segbe a fe soro awon to important e ko si segbe eyan fe le bo e ko si segbe lo ma se won won yin eyan ma se won won ti lo legbe kan but igbesi aye iwo to ba fowo si owo e to fi se yen owo e o ni fi gbe nkan re se bi isn't lie iwo to fowo si to support won owo e to fi si yen o ni fi gbe nkan re se pelu iyande olohun alubarika ola ati to bi olohun olaanu olohun owo eyan to fi si wa ma damu oni ba wa ma le oni ba iwo to ba fowo e si ati iwo to ti fi si owo e to fi si yen o ni fi gbe nkan re se e po gbe pe ti ma se fun yen mo ma mo yin eyin o mo eyin o mo pe yen jai ẹni pẹ̀lú lọ relegation ẹni pa yeye ń bàjẹ́ time to time ni kò dẹ̀ ní ẹ ní látúbọ̀tán rẹ ṣọ́rọ́ wù ẹ tó fi fi si yẹn o ò ní fi gbé nǹkan rẹ ṣe tó máa fi jáde láyé ọwọ́ ẹ tó fi si yẹn o ò ní fi gbé nǹkan rẹ ṣe bí isnin la olùbárikọ́lá kún fire kún àmì ẹ a máa ṣe pè fún yín mi ní sọ ju bẹ́ẹ̀ lọ tó babaláwo bàbá ń bàrígà. Èèyàn kọ́kọ́ pé babaláwo bàrígà rí ẹ tòótọ́ ni àríyìn bẹ́ẹ̀ ni tòótọ́ ni àríwọ̀n gbogbo wọn la rí gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́ sí gbogbo yín báyìí báyìí mo ti ra ẹ̀ lóyìnbó là ń gbé orí yóò pé ẹ̀yin yáwó ẹ̀yin bàbá wa àwọn tó bá mi sàmì gbogbo ìwọ́n tó bá mi sàmì sí ò ní pòfò tọmọtọmọ pé gbogbo àwọn ẹni tó fọwọ́ sí kinní yẹn gbogbo tó lọ ń ṣe yẹn tó fọwọ́ sí gbogbo ẹ̀yin tẹ́jọ́ tíìmù ẹ̀ gbogbo yín pátápátá ẹ máa parẹ́ láyé wá tún wá yín tí ń jọ gbèdà lè kíámọ̀ ẹ ní rí dáadáa gbèsè nílé ayé tẹwà yìí ayé yìí máa dojúrú ni gbogbo ntẹ́bẹ́lẹ̀ òkè máa kó yọgbọ́ ẹ̀ máa bàjẹ́ mọ́ yín lójú ni bí isnin láì àdàbí tó wáyé pé mi mo jẹ̀bi yín nìkan ló kù ẹ̀yin gan mọ̀ pé ló ṣì ni pé ọ̀tá ọlọ́run ni ọ̀tá ìsìlámù ni ntẹ́fẹ́ jẹlẹ̀ wà lẹ́fẹ́ fi dà ìsìlámù rù ẹ̀ wá ní látúbọ̀tán rè gbogbo tó bá jáde lára yín ó máa parẹ́ mọ́ yín lójú ni gbogbo ẹ̀ gbogbo ntẹ́fọ́wọ́ yín ẹ̀ kójọ gbogbo ẹ̀ máa parẹ́
bi evening lie leyo kokon ma pare mo yin loju adabi to ba je pe ise olohun ko la pe ke ko loju ona ofo ko le wa nikan la nwi to ba pe nkan mi mo so gbogbo epe ti mo se fun yin ko lohun jo ba mi to ba pe nkan mi mo so fun yin o gbogbo epe ti mo se fun yin ko lohun jo ba mi sugbon to ba pe ti pe ke ku bi osi tolohun o fi le tolohun o gbe le ni mo so fun yin eh ni fowo yin gbe nkan re se gbogbo yin iwo to fowo si o ni fowo e gbe nkan re se owo eyen to fi fowo si e to fi fowo si e o ni bi gbe nkan re se bi evening lie iwo no wo gbogbo en to ba support alaburu laye o wa nu awon kabairi mi na ismi gbogbo yin wa tori e tanu gbogbo eyin omo jami ajaguwa gbogbo yin na mo ri gbogbo yin o mo ri gbogbo eyin omo ojo jami ajaguwa gbogbo yin mo ri nbe eni so le ilo ibo la ngbe e ro pe boye oyinbo oyinbo ke ronu ah to ba ni pe saidi situ la pejuwe oni saidi situ ele terrorist ni o wa ni eh okay foam proof o ti mo proof wa okay file ma lo je ka ma se investigation saidi situ al qaeda ni o foam proof proof da o ti ni proof mu wa file ma lo an se investigation kini ko kini ko saidi situ boko haram ni o mu foam proof proof da file ma lo eh ba wa gbe awon gbe yan be yen ibi ba won se Nigeria eh ya bele bo ibi ba won se Nigeria to ki n gbo di ejo ko to lo ti omo le ibi ba won se Nigeria ko ki n se Nigeria gbogbo ro te ba le o ke pa won ma n gbo di ejo o ma wo pe okay n to so pa lagbajare tori pe ta ba lo mu giri to to ta ba lo sare mu giri awon yoku to jo n se kini e ma sa lo a ni mu giri a ma file amama de boy man se lo ibori ye won yo mu on sai lo boy sai lo mu elo iro ta ba ti mu awon yoku ma sa lo won ni mu a file ajo ma se lo won le for 20 years ma se lo won show e 20 years gba to ba le ti wa retreats ko wa ni awon to gbejo yen wa won ti sick won sick boy en se da jo lo ibori ye bi ba se Nigeria ba emu cash cash ma sa re mu ah iro won mu yan be lo ibo to ba se nkan ton retreats ye ton relate e mo nkan eh no ma go yes eleye mu gbo ton retreats nkan to jo gbogbo ro te pa eyin le ma je bi bo te ba wa je bi lowo to ti o ba bile ti di pe won e ti wa gbe loro won o aye yin wa baje go mama wa tu asiri yin gbogbo awon afa yin te wa ndaru ko yen go te ka sinu eyen won wa deni ye pere ateyin na gbogbo yin mama wa ko bo papo mama pariwo yin start tu asiri yin lo eyen le bo jati jati adawa fa yin elebo elebo ibe eh e mo lutu pe ibe ni western country ni we are western world ni won ja ilu to wa yin western o wa westerner ise mo tin so ibo so sha abi mo correct ibe western country ni eyin wan pretend e wa lo nse osi e wa ngbe e wa na ise ogbo kini ah ko si lori en ya wa yin baba we ma binu doctor oraimu lale yo tori e ni mo se ni ewo o de ke mi go ti bere ti pe emi go wo pe ki o ko lo jaye mi na ti ba jaye mi to ke mi na wa bere gba ti doctor ti raimu yen okay o ke mi na se robo re bete mi na ki to bere eh but Nigeria ah Nigeria sister to pa wallahi I hate Nigeria eh na nkan to mu ko to fa niyan tori pe to ba se nti o to ba o le ilu ti o le to ma lo rojo folopa to lo pade ma gboro to le so gbo o le leleyi o le gongongongongo o le ilu to le ti ma rojo mu en gbaju olopa olopa de ma ti wo mole ilu to ni jibiti ma ti rojo mu en te po un lo lu jibiti to de ma gbe en to lowo gongongongo wa ti mole orisisi flavor lo wa luwa o eh na se ba won dajo awon ejo yen na ni awon adajo wa no ni won wo nsin pe n to da wahala le awon te ti mole lona ito awon te gbe sewon lona ito awon yen na ni gbogbo won crack up nsin yi ni Nigeria alhamdulillah awon no da wahala awon e gbono da wahala le no paro kakiri no ba no fa eh kile n pe end disaster to pe eh fun won ni fair justice abi kile ma n pe idajo ti e ke da fun won eyan olopa e da fun won awon e wa binu eh
ki o le gbejo wa e mo pon le ni o but o ti toro po ti o somo dada pelu o somo re mi no fun yin lowo but o somo re toro po somo re nsin e wa gbe ni en ti o jebi e ti mole en ti o jebi e gbe lo court en ti o jebi ta de mo pon yen gongo lo le o gongo lo le o gongo lo le e wa gbe en ti o jebi e wa ni ani so le ejo to ba je pe to ba wa ru gbogbo ejo yen mo en ti o jebi lorun won wa gbo en ti o jebi won lo gbe sewon se bo se ko ri ni e ko ye ko ri be ko ye ko ri be ara n ton da wa la le ni e ara n ti jo ba to bo won wa ton wa n wo nsin ni pe ki lo fa ton fi si ere ki lo fa e wo gbogbo ejo lo ma wo won sin gbogbo ejo ti gbe wole ejo tele won tun da pada pe ja ka wo dada ko to di pe wo court ko to wo court ko to wo court a dupe fo lohun e ma so si ti lo awan se ti wa lo yin afa ele bo sugbon yen ni ka ma ja ja se yin awan ja se ti yin lo ava e ya bere bo sori tanje bayi wa nu ara ti wa yi ise yin ja lo e gbo ti mo wiye tanje bayi wa nu ara temi yi ti eje yi wa be mo ja se yin lo ma ma tu asiri yin gbogbo le ten ja gbogbo be se n ba yi alaye je ma ma tu yin lasiri lo ni yes confirm ma ma tu yin lasiri lo gbogbo yin ma oju gbogbo yin ma open oju gbogbo everybody ma open aja ma je ko mo pe o le ni en lu gbt ni en ba islam je ni awon to touch light si ndi e wan paruwo eh saidi si to mo abori po mo ti ba ti nje ah ko ti ba ti nje e wan sukun kiri e wan en buruko en bo en ko fu wa sori watch list e lo anobi mo nigba to wa lu modina sallallahu alaihi wasallam won fi anobi wa mo won fun na sori watch list e mo emo lodo won keferi ngba ta lo mo yipa to preach ta lo mo no preach to se wa si fa won awon elebo oni ah bobo yen bo se wa yen o le strike anytime episode watch list ke ma so episode watch list ano mo mo no o fo no sori watch list ti wa un ta won afa wa agba sa fun ni awon agba awon afa wa agba oni suno eru to n ba won ni pa won fe ko fa won sori watch list avec on loruko je won fe kon yeye awon won de fe kon kon ma bu awon tori e awon wo aba awo awo dasi o islam o ba won ba muslim kon mu kon ka kon sin boye o kon ka kon sin islam lowo kon ko si lese kon wa mu lo kon lo dunbu e si di ogun awon afa ma ni e se won sa dunbu omo mi o dunbu yawo mi wo fi won le wo olorun lo so be pe takula monster totun beru olorun bo ba se lagbara islam le fun won owo to ba ni afa emi o safa mo kon kirun ni mo kon nirun gbon ni mo fi jo ani to ba ko ma ka jackson nirun gbon ni alo fi nirun gbon won jo ma ka jackson ni ah se bayin le ma ka so ibuari emi ke so ibuari emi o mo so pe so ibuari mi o kirun je be mi o se muslimi awon afa wa ready lati deny islam to ba de oju e won le deny awon afa wa ready lati deny islam to ba doju e to ba doju pe se musumi ni e mi se musumi o won ready lati se be e ma dale olohun ni latakunu la e ma dale olohun wa rasula e ma dale anobi watakunu amona ti kum e ma dale amona ta gbe fun yin wa antum talamun eyin na mo pe ka dale o da eyin to olohun gbele yin lowo to gbele yin lowo yen e ma dale imo te mo yen imo to wa nu agbari yin yen gbogbo pe lo saudi e lo cairo e lo kani morikas e lo si morikasa e lo si gbogbo ile ke o se ka mo le din e ma dale gbogbo imo te mo yi imo wa lara yin e gbe saye gbogbo aye ri e je gbogbo yan mo pe ara buru la won people yi inu mi wa dun awa dupe fo lohun gbogbo awon ile ke o la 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 won tin jade won tin jade nsin won tin so dodo oro won tin fon ododo ka won tin je kawon yan ma mo to je ododo won tin je kawon yan ma mo to je ro lapejuwe ile ke o baba wa sheik kamali din ali adabi o rahmatullahi rahmata wasia kolo ba yoro si baba wa kolo ba yoro si wolo nun kolo ba dun gbo le won nu olodum je ki le won baje kolo ba wa gbogbo awon mo pata ba wa yoro si gbogbo omo baba wa sheik kamali din ali adabi baba wa onisunu agba gbogbo le yoruba confirm onisunu agba onisunu nla ni baba wa sheik kamali din ni ali adabi
awon agba fo ni sunna gbogbo le yoruba toro po ti wa lo nsin ma se pe o nsa awon na ni o awon na ni mufti mufti gbogbo olorin ni baba wa sheikh kamole dini o wa ja afa agba oni sunna gbogbo le yoruba sheikh kamole dini ale adabi kolomba wa yonu si won kolomba wa yonu si won kolomba wa tule won se ile baba wa sheikh kamole dini oni baje eh afa agba oni sunna gbogbo le yoruba o le doubt we ko se pe baba ti eni mo gbogbo eri baba e wa bi to ti polowo pe ma se bo ki na ko sunna la tu shiriki bi lai na ni pe ma se bo o e ma da ko mi papo e ma associate ko mi papo mo lowo en to ba gbo ta yi di ye ohun lo ni sunna se ka mo le dini o gbo sunna ye o gbo ta yi di ye to pe sunna na bi ni ta yi di se ka mo le dini gbo ye daada ki o to le kon je mo pe ma te ye pe e ma jo ogun o gbo ta yi di ye ni aba wa se ka mo le dini wa gbo ta yi di ye eh o awon mo ke won won ti wa nbota won wa fon ododo kale won fon ododo kale yato sa won panti e wa nu won bi alifu lani alifufu alifufu o benkula o male o uno wa nu awon to nba islam je nle yoruba ni ranu eh oni ranu awa dupe fọlọhun awon mo ile ke o se kamali dini won wa nbota won wa fodo do ka pe nti se kamole dini sore nti baba wa se kamole dini sore lori eleyi baba se kamole dini oni sunna ni won are wa won be aba won be eyin lo kiesi eyin ya wa eyin baba wa e lo kiesi gbogbo video ti mo ti se ni njo ti mo ti se program njo oni mo soro si se kamole dini ri ti mo so baba yen gan ikokan na ni won njo mo so be ri lajo ti mo tin se program o ijo woni mo bu se kamole dini pe ko kin safa ijo mo so mu jade lo ba wa video yen wa tori pe baba yen oni sunna ni won baba yen o gbagbo ye baba yen practice nton pe ni sunna anabi muhammad o practice nton pe lagbo ye islam o te je pe nigba yen ododo yen o ti jilo dada but n to je akika nton pe sunna ohun ni pe e ma se bo ton pe nta o id e ma se bo baba yen de knock e bo pe ko so onu e bo e ma se bo ko si to jonu islam baba dada olohun ni jo baje fun baba wa bo ile baba wa se ka mo le dini oni baje olohun ni jo baje olohun ni fe je o fe olohun ni je ko fe baje olohun ni jo baje ara ah baba e wa knocking ton pe le bo o knock e pe ko soro nbe afa me lo le yoruba lo knock e mi so awon afa oni sunu agba mi o bi awon baba wa adiatu baba wa adiatu awon yen knock e ton ni awon yen ti e ke awon won push ti won gba npada gbe so won ko soro nu e bo sunu anabi lo na awon baba wa dada ni yen awon baba wa dada na won na awon wa lati le awon yen gba danu ton ni iwa baba wa be iwa baba wa nile ke o madule arobi awon ebu city won budo sa won budo sa igba won ti ko onu ti jani awon ba pe wo sunna lo bi lona iwa baba be yen won duore a baba wa lotuku a baba wa nilu wo baba wa kiloruko e baba wa baki a baba wa baki nilu wo awon na bu city e danu ni pe ko so wa nu to nje gbogbo sunna lo bi lona atawun baba be baba wa ni leke baba lagbe ni se baba lagbe ni baba wa yan ti ku baba lagbe ni se baba lagbe ni ni ti baba wa yan se wasi ton ni iwo afa to n sogun oni ko anu se yi ayo ara ipo re so baba won baba yan ti ku baba yan yongi loju bayi baba yan knock ogun danu on o ye ki ni video won bi baba yen knock ogun danu ni pe ko soro nu e ni pe wa afa to n sogun ki lo ko boya anu se mi na pe yoruba yen mi o fe ran ti yoruba to lo ru baba yen no knock ogun danu awon baba dada ni yen awon baba ni bo la baba ti yin wa abe le bo ni bo la baba ti yin wa wa fe ni bo la fe wa bo la baba ti e wa ani e ma gbe fi won le awon to ti lo e ma ja soro won mo ah awon to bale olohun je ton dale olohun
eni kan ma soro won nbori eh wo e tolorun ba fi oro karuna sinu qur'ani se bo ti lo se bi muslimi ni karuna ah muslimi ko o se kini ko se bo atanabi musa o tapo o atanabi musa lojo nfa se shirku lo se ni oro ti firawo na da se shirku ni e meri e wa pe shirku lo se meri nti kilo ko e se eh anabi musa eh firawo na to se boya shirku lo se shirku lo se ni se fi karuna se shirku lo se shirku lo se meri e wa karuna se shirku lo se boya ele bo ni karuna meri e wa pele bo ni meri e wa oni won gba fun musa pe ko won fe son tax o won fe son kile npe kile ma npe kini bo ni video baba wa lagbe ni baba lagbe ni bo ni video yen wa yo ko wa nu phone mi be onu won o pe arabi musa lo ko ma yan saka o de nu won gba o de yari iyen lo jo n ba won fa o ta ko tolorun so tuto o tori pe arabi musa ko lo n pase fun re but ko se shiriku to lorun oba so nu qur'an karim un to se yen o le je ya yen waju olorun de le foriji eto olorun ni Olorun so nu Qur'an Karim pe ina la laye gifiru an yushrika bi wa yagfiru ma duna zalika liman yasha Olorun ni daju daju won Olorun ohun ni forije en to se bo so won Olorun ohun ni foriji laye laye ohun ni foriji ru eni be Firaun no se pe Olorun lo wo I mean Karuna mo de n gbe se won Karuna o so pe Olorun lohun ko so be ko so be o wo pe laye ohun ni support Musa na ni ohun ni so saka ohun ni mowo le eh gbogbo to fe gba lo ma fun won ni mowo le lai lai n to se niyan eh Olorun de ko ru e sinu Qur'an abara won ko ru e ni Olorun to gbe oro karuna to gbe sinu Qur'an se ko se ko kin to ba pe won kirun laye anabi Musa o ma kirun o to ba je pe bo en josin lohun na ba won se o sugbon ko ko fe mowo yen le nikan ni o ko yari pe won ni mule won mule ohun mu yen le isu kan lo ko si le mi pe ma mule o de ko re gba be gba fe su o to ese to se na niyan o ese to se na niyan o o de ohun mule ko re mule na ni ko gba ai iru yen ni karuna se o ai Olorun de ko ru e sinu Qur'an Olorun wa ko ro karuna sinu Qur'an eyin wa ni e ma so ro awon en to ti lo awon en to ti lo to ba le Olorun je ka ma so ka bo ra won lori ka na baba wa no je ka wa gboju ko nbe airo ah gboju ko nbe a ma so baba wa no je but a ma so ah eh video baba wa re mu so be pe baba wa abalalu barika ni oni video won lowo baba wa yi mo so be a mo se mistake oruko won iwo to ba mo ruko baba wa o le so fun mi nsin mo nbo mo mo ko mo ni video won lowo na baba wa yi ni mo so ti o ba ti wo ori ti system ile o ba play ile a play ye ko le gbe jare lori phone mi be number okay lo gbe side iPhone jare eh mambo mambo to video baba wa yen awon mi nbo mo fe gbo video esta wa ngba gbogbo ki wo na ri baba ti mo so lara awon baba wa leleyi awon baba to gbe sunu anabi dani ni gbo wo awon baba na ni ti baba tin sogun omode nseyin omode fara gbo bi baba wa se wi gbo nton wi gbo nton wi omode nseyin emade onseyin iya ti baba tin sogun omode nseyin omode fara te ba laru tinle ko ye ke ma bi ko ye ki ogun ni kankan sinu aye yin Allahu akbar Allahu akbar ti ene kan ba se bi ogun to ba jo be ere ni e pe a Olorun si fe da mo re Allahu akbar o si po wo etan se ton a o fe je ya ti o po o de fe create ya fa won mo e Allahu akbar bo pe mi si n ba yi jo papa pati o to awon daddy ati mommy e ni a da wa lasi lorun Allahu akbar ti ma pe case ni wa n gba mi bayi to ba koja laka yi ah to fori ru a so fun pe we a ma be lo na ni o sugbon tin sele yi o kojo yeda
afaima ko e pe an baba ti dawala si lorun ni bi an wa gbara tutu olorun so ngba le yan ma ponu fitina yi awon de ti long chance si le n ba yi eyi ti poju alaanu lo olorun ko ye ko da mu yin to bayi o ti baba ti pin ti oda le fun yin nkan bu ni aje bi elomi so ngba aso je loyun esi abi aso to fe loyun omo re lo lo lu nkan lagbara Ask on Lord be my head. La vie de la vie. Eyan ba dunun si iya to ni eyan wodo to ko bi binu si dokan wahala ama ngba wo te ma lo head e ma lo head dada ni o ta fa debe ni pe gbogbo kan ni ma ni ilapa eni ba se dada a ni ilapa en se nti oda na lo ni ilapa en je nkan bu to a bi mo leyin gan na wahala ni ama ni o bi tan an je nlo mo oya be yo ma yo wula pa lako anako o si ni ma toto olohun a so fun yin pe e ma wo o ma lo bridge ni e ma wo yo de ma lo ile pe e ma rede e na ti afa kan mi ni da ko e ma ta wa ni madu la robi ti o so fun class pe to da si ko idawo e ma wo pe ti na ti ni ka ko si oju window e ti na ti yo ta fun pe o lo gbe ti ato nbe o oluko nbe ti nso wa o ha yo ya dide to ba dide ta ko ne kaju yo tora se yo de yan lo be a de lo gbe laga laga yo de tele yo de dako fine yo se na kale ko se meji kale oluko si me wan e man ti aje bi okay lojo ori fo ti la baun sugbon ti aje bi nko jeje kuje ema fa wahala fitina lebo awon anjanu ti won ko awon eyan ni ogun e wa gbo nti won so ti awon eyan lo ba npa fe ko ogun ta ba nso fun ipo ogun oda ogun oda e lo opin ogun no quran be ni o e ma ti daru alabosi le lomi ma daru ogun wa iska so bi ma gbo ta fa yen so ni osogun oni osi parasamo oni osi madaru oni osi parasamo oni agbo ase ala ta nlo nko ase ala nlo nko iyen ko la nso se leyan alabo si ni o si ma be e de bi n to pa kada la nso gbogbo gbogbo irori ibu kan ti o ti o se ku ye bi pe so ngba o so ngba o so ngba o n ta nso bi ni pe a be soro pe ko ma lo parastamo o a ni o ma lo gun jedijedi o a lo se awure ke ma sin gbere gbogbo ele ten se gbogbo ele gbogbo ele gbogbo ke ma sogun bayi ogun ogun abenu gogo bayi la wi mo lo wa ogun da bo bi iru ele yi gbogbo ele ten se la wi ten de fun pa gbogbo ke ma de fun pa ke ma de un de ke ma so si gbogbo yen la nwi a soro pe ko ma luwe ko ma ki la nwi gbogbo yi ta so lele ya so mi so ti gbo ta so ye aba abe elebo a ni o ma we a ni o ma ki la npe a ni o ma lo parastamon a ni o ma lo gun jedijedi yen ko la nwi o ti yi en ta so e ma we se awure la nwi o se taja gbogbo ogun te n lo yi la wa nso so ti gbo ye a ni e ma a ni o ma lo parastamo
a ni o ba logun jedi jedi yen ko la nbe wi a be so yen so ti gbo oye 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 ma daru Mr. File bo ma daru ba baba yin se da gbo eru ko to lo iwo ma daru ma daru gbogbo yan ti mo o ti mo baba yin pe ta baba yin se niyan wo ma daru ti e ma daru ma daru ma daru a ni e ma logun jedi jedi a ni e ma logun ba e ma daru ma gbo ti baba wa so baba wa no so lowo yen ko gbo to ba ku ton ise won na ti ku si o la ti play oro won o to ba pe baba wa yi won so so ku so ni ba sha ma pari won na re pe baba la gbe ni e gbo ti baba la gbe ni so so ku so na so sugbo wa ripo oro ori pe ni wa ndu pe baba da baba ta wa la won yi eh ni wa ndu pe baba da dare le kini yi o ya kan send your system key okay ori pe lu ti wa ndu pe baba da dare awon eleyi eh won si na baba baba jagba jagba baba ti jaku jaku oh si nu baba jaku jaku wo la idi jitu tan baba jaku jaku wo la baba yin lo wa baba yin lo te pe baba jaku jaku ni won wo la mo baba yin baba jaku jaku o mo baba yin baba rede rede o mo won o ti mo baba rede rede o e ki oku o mo gbon awon afa jagba jagba asin wo na mo awon afa yin gbo lenu baba wa mo nbo je sumo waju die verse mo waju die ko gbo ni o eh o fa kan mi ni da ko e mo nbo je sumo waju iye ko na nso ise leyan alabo si ni o su ba be ah ide bi n to pa kana na nso gbogbo gbogbo irori ibu kan ti o ti o si ku ye bi pe ngba ti o ka ti je ejo ti je mu e ma wa nba ni je ba ka si eh eh ba ja mo ri re eh eh te dapo mo nkan ati pe ibi o ka ba ka jo si ni je mu e ma wa pa se wo wa jo ka mo ye pe wa n pe jo kan lere aha aba ti mu nkan lare re ta wa fi ku nkan ka ibe ori re ni fere wa le fere ah abi lo ko dire mo oka to n ba duro ti ori lesi yo pa lesi e sara abana nkara yo pa nkara sara ka pe to eh ibi ti asana sono gba ma pa wo so fe yo o le leyi o le nani tere akara ma kola o le nani ko jo le ni o tere ma se ni o ma pa ro o re do olohun o le are ko e ma bo ara ba de ma bo ara ka du na e ma bo e wa eso ari pe ti e ti pa o ti mu nkan mi ma anganu awon aya yo ma ti awon yen lo ba o ma gbo jade wuti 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 asira ni o ni ade so pe ko so ogun awon afa aye ni kede ni o so ogun kama si shaytan aha id qala lil insani kfur falamma kafara قال إني بريء منك إني أخاف الله رب العالمين أي بس يسوع أسيسوا نيرون تبوا أيوة كل فنو يسوع ما تيو كمثل الشيطان تبا تيو باتا انتو سوريو إذ قال للإنسان كفر بلا بيسوع ẹjẹ juwe fun yin esu atente subati ẹjẹ juwe won fun yin pe ola lili insan ke fo ti ba nle ri won yan pe ma da lonjo o kufur e gbo ikfu enu awon afa kan pe eni ba fe je eni ba fe jolo won keun kokoko si olorun na beni video yan ogun pupo ye eh iru awon baba da nwire awon baba daada iru awon baba ta nwinu ni network video yen ogun pupo iru awon baba ta so lele pe awon baba daada lele se won gbo gbo so ri pe bo se n gboro ton so yen imoni yen se kini o n ga lo soke eh iru awon baba ta n toro fo ta ni olo ma se je ko mo ka biru awon iru awon baba bayi lo mo iru awon baba ta le toro po lonjo ma se fun wa niru omo to mada bi iru awon baba to ma gbororo dani bayi eh iru awon baba wa se ka mo le dini olo ma se aje abi en to ma tun juru won lo iru awon ta le fi toro re pe awon baba daada le iru baba iru awon baba daada re awon baba wa di atu nilu awon baba wa di atu awon fi won toro awon baba wa baki eh nilu wo
sheke abi baba wa se kilo ko e o niluwo a baba wa ni madule arobi won baba niyan ta n toro niyan po olonjo ma sa ja biru awon olo ma sa firu awon baba bayi to wa lo re to ma gbodoro to de ma seri pada to ma tonu pada iru awon ta n toro re baba ti e ba lo yin se se gbogbo a fe se gbogbo kilo se o wo pe iru awon mi o ba mi o gba awon afele bo lo po yi awon junudu mi re awon soja temi na re awon soja mi ro wa ka awon soja o wa ka awon afele bo rora o wa ka awon afele bo rora o fi won sola o si le nse o si le nse awon adupe fo olohun alhamdulillah bi o ti mo so lo mo se pe awon afa nile yoba se o gbo mi o onikaluku tin tu onikaluku tin ju ebi ta fa e wa nsin elomi tin ju ebi ti baba ti e wa onikaluku tin ju ebi ti baba e wa won tin ju ebi ta fa awon wa nisin okay awon ti ju ebi ti baba wa sheik kamoli dini ali adabi rahmatullahi rahmata wasia e o won ti ju ebi ti baba wa baba yi oni sunna ni won gbogbo aye ti ri awon baba wa nilu wo baba wa baki nilu wo won tin juwe won pe bi to wa re pe oni sunna ni won baba wa ni madule arobi won ti juwe bi to wa pe oni sunna ni won kina poruko e baba wa adi atu awon mo won lara awon mo won afa mi no je won ko mi nkeu bi ti mi o mo ke ti mo yo lododo awon no come afa to ma gba fan mi ni awon afa yin wo ke wo le mo eyin o wa so ro ke wo eyin ke panti wa se gbogbo ke wo yin se pepin ni ti oruju afa mi la won awon come ke are o de jo olohun go tu o tu baba la se pe suno ni lo nse awon baba adi atun ni o olohun tu won la se pe ko bo onisuna ni baba o gbe won tapo onisuna ni won o wa manifest jai latara won sunu anobi awon pop sunu anobi sita alhamdulillah baba wa ni lagbaji ni ilori gbogbo lati mo pe le so lati awon mo so lati awon o so pe ni suna ni baba awon o awon so pe alusufi alubidia ni baba tawon awon mo so lati lo so o awon mo so lati confirm pe baba nla ku baba awon o alubidia ni ohun lo de baba ndere le o tun gbe bandiri wole olori baba ndere e se yandere o ma se baba ndere ni jojimo won wa po won ma so bandiri yawo ni yawo huwa aw yawo ni yawo ma mi ge ni waju se wa ma ni la ilaha illallah olorun ba temi je wa ma mi ge ni waju se wu se na allah pa emi olorun ogun won ma so bandiri won ni to ma wa gba la ilaha illallah sara kilo ko oniranu to ku yen to ti ku sasili la ilaha illallah boy man se baba le be won oniranu se o kanu kura on fi be lohun niyan o won pariwo disopa dugbo se o kanu kura ni pe idi hun roba kum ta do ru an wa hu fu ya tan ina ulayo ibule mutadin iro awon gba egbo o gba gbo na se nka to ba gba be egbo ni ko ni pariwo lohun pe e pe la e gbogbo e jajo paro la ila ila la gbogbo ma paro e paro gbogbo tent yi mi o si le nse o si o le nse olohun ko le pe o si le nse o le pe la ila ila la o ko je pe word yen le lolo but olohun wo pe o si le nse kini mo so o olohun gan confirm pe o si le nse kini o ohun le nse ba ibo is confirm e o ya ko be lo mi belo mo sai ri situ ni mo lọlọrun ti so nu qur'an ni po si la won se so fun mi
ma so fun e bere bere se be tin so ma so fun e olohun go confirm enu quran pe ide huro ba ko e pe mi olohun oba pe mi silently ma pe o fe je kin de lo o fe kin de lo ni yayara o fe kin de lo ma wa pe mi ni ma pe mi be yen olohun ni ino wula yu hibul mutadin owo ni fe sa won to ma je la ilaha to ma ko je enu ala ko je enu ala ta run e ko ma paru olohun pe mi olohun oba jeje pe mi te koko pe mi ora pe mi ora pe mi jeje aya ko ani bi meta ni mo ni o da ko wa nu agbari mi tolorun ti da fe po won olohun oba ma hide ke pe mi ni so anobi olohun to wa fe po olohun to ni olohun o shango oluko so ale puja ye o to ma no je shango si waju olohun bayi pe o shango oko ya o si le se o si o ni gbogbo yin se e fe po olohun wa po olohun je ni ta fe pe olohun wa wa o tun ni di koko yawo ni yawo opo nu okunrin lo lo asalatu okunrin to ba to si ere to wa pa to eyin okunrin da lo asalatu london wallahi ko se to ponu to yin awon to de asalatu le ni nigeria laya ti jo to kokon se asalatu asalatu kile n pe naso tabi kile ma pa won kilo pe to ma na won se kini e won bi n ko awon yawo ni yawo bi fulu won ni iwo okunrin to wa go o wa go patapata won na wa gbe wa wa se o se o wa se ori bi obi o satari bi atari gringori o nira kai lori ori e wa daru parapata o wa lo lu asalatu ijo sunday se bo je go tore to ba pa won yin bo man ko o man wo o man wo nkan to fun yan visa abi nkan to fun yan ni we gbelu won wo won ma lo test opolo yan to ba ri pe yan go ko ye ko fun ni we gbelu abi ko ye ko fun visa o ku nigeria o go o tu wa gbagbe de lo yin bo ko ye ko gbo koya gbogbo awa dijo sunday awon na wa sare mura iyawo mura o ti sare kun o ti kun atike fa won mo won ti mura gbo tin fi kilo pe ah gbo le ti de asalatu ni o asalatu ara money asalatu ara money o ti mura gugugugu gbogbo won ti mura won ti lo so ohun na wa wo moto boya ko ti gba we gbe lu awo pe asalatu la gbe awon ti gba ohun na sare soshi o ti sare mura gugugugu o ti wo moto eh ara money ohun na wa lo be iyawo wa loto ohun na wa nbe a ma se gbogbo a ma ni pe wajamu rasulullahi la yatazazu wajamu rasulullahi la yatazazu o si lo se lo be olohun fun renu le opo nu ode okunrin o ni la kai olohun gbogbo adu o si te se ko ngba to to ma ni abori yin o pe ni e ro pe ere ni so fun yin sadua funra e da sadua eyan le sadua kẹpọ kẹkọ tẹra pé ṣàdúrà ṣùgbọ́n wa sọ ọ di sunday sunday ẹ mọta ṣá bá a bí kọ omi fa wúwa mi ni ohun ẹbi jọwọ kọ àwọn kan ní ẹyìn wọn tó fi ń kọ ọmọ wa lu ẹjẹ káwa náà dálé jọ sunday dá tí wàlẹ́ ń jọ sunday sunday káwọn yan báwọn ẹjẹ ṣe sunday sunday ti wọn káwa náà dá tí wàlẹ́ kọ má fi kó ogbà ọmọ wa lọ ṣọ́ọ̀tì gbàtà ní ìta máa ṣe sunday káàkan lọ náà ni mo wá sọ pé má pè ní ti tọlọ́hún ẹ sọ pé ẹ fi ń ṣe get together Nigeria Association get together to yapa in te pe niyan o da e pe ni Nigeria Association get together ke ma lo se osi ka mo pe osi level lo se e wa le mura islam o ke mura ke ko te se ogbo imura yin o ko mo pe eyan lo si nu wa nu islam te ma lo se faji lele every sunday e ma jomo lohun e ma jomo islam eyan ara salatu london eyan ara money eyan asfat eyan korib eyan gbogbo e ah mi o bu yin o tẹ bá fẹ́ pé ń tẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn ẹ̀yìn tí amẹ́ríkà ti washington ti afghanistan pàmùfò nípa kẹ́tù ọjọ́ ta ẹ̀yìn tẹ̀ wà nàìjíríà ìkọ̀kọ̀rọ̀ ni gbogbo yín ni gbogbo ẹ̀rọ ṣàlátù ni mò ń sọ papọ̀ o tẹ bá fẹ́ ṣàṣàlátù yín sẹ́ tẹ bá pé ẹ wórúkọ bí alcohol ẹ máa pè ní ókè ká wá gbà pé ẹ fẹ́ ṣe àṣàlátù kí lẹ̀ ń ṣe ń bẹ̀ kí lẹ̀ ń ṣe àṣàlátù ṣe rí pé àṣàlátù wọ́n tẹ̀ ti fi ṣàṣàlátù brahimiya sí sin àmà báyìí dúpẹ́ fọlọ́ a dúpẹ́ fọlọ́ ẹ ti jó ṣàṣàlátù brahimiya mọ́ ẹ ti jó ṣàṣàlátù brahimiya mọ́ àdúrà tẹ́lẹ̀ ń ṣe ẹ máa kọ́kọ́ lọ yọ wèrè tó fi sínú ẹ̀ yẹn ṣàṣàlátù brahimi ṣàṣàlátù lè fa ti ẹ lọ yọ kó ń bẹ́ẹ̀ torí pé àwọn bí ò gbọ́ rí ẹ dẹ̀ lè ṣe kẹgbàládá torí pé wọ́n ti gbé irọ́ tó pamọ́ ṣàṣàlátù lè fa ti yẹn. Irọ́ tó ti pamọ́ ṣàṣàlátù lè fa ti yẹn ti wá ga wọ́n ní ṣàṣàlátù lè fa ti yẹn ojú kùránì lọ 6,000 times má bá wọn ṣe mọ́ tó bá fẹ́ sóríire o
won o ju Qur'ani to Olorun ba so kale fano bi mo mo won o ju lo 6000 times ma ba won se mo yen to fe sori re to fe sori buruku continue ma se lo ori buruku a ma ga ro la da ro po fe gba o but ori buruku ti ti eyen o ma ga ju ta shaitan lo toru po re ni so fun elaye o gba ni oni lo o gba se Ibrahim Nias lo mu wa Abdul Shikiro ko ori ranu ye ele o ti lo nbebu ebu lo fe bu a ma block e ori e ti daru mo ti block e fura mi okay kilo ko ni ranu oku ti je amada ti jani o asosi mamo yen lo mu wa pe ka ma se wa na wa nse o ma sori bu waju Olorun ni wa ri okay bi mo je soro o wa e wa wo pe ah eh gbugbo awon iti o nti o si nbe e wa yo e extract e ko e yo jade pele o si nbe e gbe segbe e ma wa se waasi waasi 85% waasi 85% waasi ibere 10% e wa 5% shadua iyan oni ka won ya wa yen ma fun yin lowo iyan oni ko ma fun yin lowo iyan oni ko ma fun yin ni owo wallahi iyan oni ko ma fun yin lowo iyan oni ko ma fun yin ni owo fi sebi le sugbon emi dara mi kini kan e sa fe o ma jo die won ma jo wa si waju yin won ma jo wo le ah kini kan e wa so gbedo osi osi le nse na iyan oni ko ma fun yin lowo un te ma ni bele ma ni so ni ko ma fun yin lowo ni so ni ko ma fun yin lowo o ma fun yin lowo sugbon yin iro o iro o ta ba ti so ta ba ti nso rodo nbi o ma sa lo won ma sa lo e ma ja so rodo fun won e ja ma dudu oju Abdullahi Akibode to jo lori awon naso atetele nijo ti mo padi e ni Plumstead Thamesmead lodo egbon mi Alhaji Yakub Alhaji Yakub Ige Adubi mo wa si London lodun na ngba ti mo wa n London Alhaji mo de mi o mi sun si odo boda mi Ibrahim ni Woolish mo wa so Alhaji Yakub pe odo won ni fe wa so won ni awon lalejo pe Abdullahi Akibode o Alhaji yen o odo awon na lo ma won ma wa o mo no ke ah ma sere wa ma wa ti e fi meet baba yen Abdullahi Akibode aw emi Alhaji Yakub Abdullahi Akibode awon meta lajo wa nu le Alhaji Yakub gbogbo ajo wa nbe Alhaji Akibode njeun emi na njeun gbogbo ajo njeun ajo tobo na wo asa njeun sha ngba ta wa njeun mi ranti bi 2016 I don't remember mi ranti but Alhaji Yakub ma ranti mo wa nbe lowo Alhaji Akibode pe afa wa why tech n se waasi je pe 80% waasi ni ke ma se bawon yayi ko je pe bi 20% ni adua te ma se won adua no wa won le gbo adua ni un to so fun mi ni e o ola adua la won yayi wa mo wa wo pe ah adua tori pe won wo pe ta won ba ti release ododo fa won yayi awon yayi ma sa lo awon le ba won so dodo en to be sorodo a no bi den ti o ni ko le fun yan ko en to be sorodo gan so ngo duodo ngo duo dede pe olododo lo so ngo duo dede ba pe yes ohun duo lori ese n wo ododo lo hun fe duo le lori o ngo duo dede o ngo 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 ko duo dede ko dere lati duo dede toro pe wo pe to n ba ti sorodo gbogbo awon jo mo to hun ko jo wa sa lo se gbogbo idan so mi be se ora npa mi ni en ya wa yin baba wa se ora npa mi a so dodo to ni ododo yen a so to se yen ni ka won yan ma wa ni o ba ma wa wa lati e ma ni yen ko ma ka wa a ma so ti wa lo ma ni a pe e n je pa won afẹ le gogo won gba training every time won gba training afẹ le gogo o mo ye e mo ye gbese ta won afẹ le bo ti je ni MTN elomi ni oni sim card meta oni 9 mobile oni Airtel o tun ni MTN o ti je gbese lori Airtel ti le o je gbese lori 9 mobile 9 mobile ti le o ti je gbese lori MTN o ya wo nbe ni o ti o rowo san pada awon customer o wa mo ko de gboro ma wo sai risi tu o wa je gbese data lodi ko gboro ma wo ti o ba rowo pe to ba pe sai risi tu le se program ah mo gboro wa nbe ki lo tun fe wi ki la se o ti boja je asalaba re lasin ase pe fun ni ah a se pe fun side situ lati lu lorin
ki lo wi he on be bu ni se bulobu ki lo le ni internet ki lo se internet e fi internet le ma ta ki lo se be bu ni se internet e ti ton ni brother Salahuddin awon yan show under face londa oni abi ki lo wi eja wo se koko ni internet ni brother Salahuddin e ma block here e ma block here o e ma block here brother Salahuddin abi ki lo pe brother Salahuddin Sadiq abi ki lo pe se internet e ti ton ni show ni internet ni ka internet fun mi vera internet fun o da po ni ko lohun internet ni bo internet mi brother Salahuddin show ni internet ni show ni internet yes or no abi ki lo wi se ko ni internet lo nso ni abi ki lo wi eyin e ba mi be lowo brother Salahuddin yen se ko ni internet lo so ni kan internet fun ko type sibe po won internet mara credit fun sinsin credit fun ni kon ni o brother Salahuddin yen ni kon ni o ko se fe lomi o won ni kon ni o mo le po ko be mo de wo pa ile to fi le ko oni ro ni o iro abi ki loko e ma bu iro ni kini so ni internet ka internet fun e la nbere brother pe brother yen serious ad oni okay se to so ni yen o ni internet okay gbe number jade number wo lo lo ko le so MTN abi Glo je be fi internet sibe e ma binu en yawa en baba wa o e ma bu sa e se to please be careful be careful for what your brother wa ejo o sa e se to be tawon ba ti show anger face obi oro yin a ma block en to koro yen ni o mi ready ati ka o gbogbo yin se fi oso te wa nbe se woroworo ni to yen wi to ba po woroworo ni e show anger face under a ma block en sin o ready ati ka comment oni to en to le show e kon we said o da po ni to yen lo show love sibe e wo iwo teru ba nba e ma do bi o ojo brother yen ko ko kini e sibe okay MTN abe eru nba brother yen pe a ni ra fun a ma se be mi bayi a ma ra credit fun yen gba mi ma worry e ma binu en yawa en baba wa ejo to lo lo brother wa ni brother yen mo ri pe oni to hun yen mi ro pe wo program wa ri o wa lo pa afasai internet bo internet fe jo ton mo wa ro pa ile e ma je ke lo si number gbe se ra won bi ti mo ti lo nte cardio okay na mo nbo okay now. Brother Salahuddin. Well, team by she mistake in number one lot of fellow meal. But if you're not, what you o ti wa o debe o so kale gbe o se le o o ti wo be brother Salahuddin to en ya wa yin baba e ma binu mo ro pe brother wa en lament pe credit ti ton mo wa rawo to show anger face be ma gba
Shatiri, so much. Thank you so much. To, but you put up a brother, eh? Credit your fine. Well, or comment here. Ah, oju mi computer ni. Phone edge no sin bo mo ri bayi pe ah kilo ko yi avasa edge credit avasa edge internet pe o ti so kini kon mi ga bayi to ti fe ton we ava ide o de gbadun oro ta so lowo oke ja ma ja ka ma ja si lo ka ma so ro fun lo anyway eyin ya wa eyin baba wa ba se so lo bo mo bo rigo eh eje para si bi ti mo lo gongo gongo eyin e wa gole onikaluku won tin fira won won pe ba won se jere agbole solati awon e wo awon so pe baba ndere awon la won se baba ndere nta won ba lo wa jade nu ale aba na la won tele olohun so pe anbi so pe ma ka fu wa agba ah olohun so pe fi wale ron so pe anobi so pe anobi so pe fi wale agba yen wale anobi so pe kini atanobi wa soko eh kini se obu kini abdu kodiri wi kini abdu kodiri wi se abdu kodiri olubandiri ni e ko lu e ngba ti olu nko se o salati ti gbe wole gbe na niyan awo le ko le gba yen pe se o salati lo gbe wole di se o salati ba ti gbe wole awon na gba wole na niyan awon to de le awon ara awon awon ti e ka wa fa wa taku gba eni e pe ewo ni gbogbo osi te nlu ilu were te ngbe kiri te ngbe lu kiri nu islam ko si lu bi e gbe lo son lo lu bandiri ko si nbe e gbe lu japu japu osi te nlu e gbe son ta nla pala oni ko sa ya pala ni lu oyibo e aya pala ti wa lu oyibo nsin to fe lu to fe lu bata gbata la fi oyo wa won lu kere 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 ala fi kilo kilo ko oni ofi fe won lu o tun me shuda ni abi kilo ko vision go ni ti eye pe ti e de ti e gbe eh awekun to kun gbogbo kan to wa se oni risa eh kini ko ti e se ologun kakiri bi ogun jimi ti e se ogun ti e mi sere kakiri bi to pe oni risa kini kan ton sa ko ale gbogbo everybody gbogbo pe oni o kini ko era and create dance ake olohun lo fun alawo mo malika li muliki wa tenziu alawo mo malika li muliki tuti li mulika montasha wa tenziu li mulika mi montasha ba la e se lo eh alawo mo malika li muliki tuti li mulika montasha wa tenziu li mulika mi montasha wa to enzu montasha wa to dilu montasha bi edika li khairi innaka ala kulli shay'in qadir eh olorun ba lo ma ngbeyan lo ma so lo ma fi yan joba to ba ti wa fi joba eh a un iya re eyan olorun ma fi ola si e lara wa ti wa fun e lola a fun e lola o ti fi joba o a wa fun e lola si ko ya gbola o ya mama lu ola lo uwo ko lo ma create command olorun lo ma fi yan si eh baba wa o eh un lo bo ye o o ti karawo si le ma se be olorun ba lo ma gbe e soke oni to lo ngba ti oni to n lo to ba n bo ti baba oni e ko ni di kan lu gbogbo ba te ko ni di kan se gbogbo kan iwo kan ma mo po ola n lo lowo confirm ni ko ruju ola o n pariwo eh ko ni pariwo awon to ti lu ola to pariwo ti koja awon anabi sulaiman na alayhi salatu wassalam tawon yen ba n bo ni jina jina awon entourage to ma n tele sulaiman na to ma n tele lasan iwo gan ma mo pe ta lo fe koja ta lo n bo ta won ah sulaiman na ni ah oni okunrin yen na ni o to be iru awon yen niyen e o olorun loju ori be iwo ti fe ma bebu nbi o to ba bebu a ma block e o eko anger face ibo to ba ti bebu ka block e o nirarun ma bebu o okay iyen ti tohun niyen to ba je pe iwo olorun wa gbola fun e ni won ba die wa de ara farabale wa ma se lo olorun lo ma po ya gbugbe yen ma ponle e ma gbe gegege e wo ya wa queen e wo ya wa queen nbo ni ya wa nlo ti ya wa nlo won ni fun fere won ni se ko ma sa lo gbogbo
olala ma pariwo ko nse eyan lo ma bola pariwo kilo ko e awon eyan lo ma pariwo la e pe o lo lo yi o awon eyan ma o na ma pariwo ta ma se mo ranti jo ti queen wa si Nigeria nilu wa mo wa ma ri na ngba yen lodun na o ti pe 80 something lo ti mo so e tin ba se mistake pe 80 ni abi 90 le ni o ti pe go Queen Koluwa, omo Queen. Yi do Queen Diana, yi omo yawo Queen ni to wa si Nigeria to wa se ko. Tin ba se mistake. Yes. Marina. Oko oju omi na gbe wa oko oju omi. Si Marina wa le ti omi nbe, a wa Marina ngba yen. Confirm mo so fun e. Oko oju omi, njo to ma lo gangan njo Sunday lo tun lo. Kon lo lojo la so Sunday ko ba mo ko mo ranti. Pa dugbo mi nibe, Marina gangan na lo. Oko ibe mo ti kokon ri awon osan red osan bi ebe osan o ma nda bi ye bi color osan ti wa ma nda bi yellow bayi ti won red o to bi gbogbogbo o wa mu osan yen wa da si bi kan bi a le le ni wa la alosha ngbo lawon temi ti mo ri osan mo wo pe iru osan won lele egba wa o osan ni agbe mu ba awon imu yen wo wa mo wa won gbe oko ojo mi yen wa igba yen la ba ti sa wonu oko won bo egbe wa e ma je nse egbe mi lo e sha mi no ke mi ma bo london ko mi ti ku da ni mi ti ku mi yele ja ti ku kidi sa wonu ko we ki subu si won lorun de mi o gba mi fe po lu yi a ko ju omi ton gbe wa yen awon efforts to tele won wa be iwo gan ma mo pe ola leleyi won de fun fere popo moto ti won gbe moto won bayi latori oko ju omi yen ni moto won oko moto bo le bayi won lo won na lo papo mo moto ijoba Nigeria won lo si state house ni Marina ton to moto lo gbogbo body wo pe omo Queen re o gbogbo body fi nkan awon eyan wan jubilate eh o Olorun ba lo ma se yen en to lo ba gbola fun ti to ba ren to lo gbola fun lo tun ma fun ni ola ta ma pariwo ola pe ma wo tele Olorun se be won se gbogbo re teyin ma se ma re eyin le pariwo kan yin fura yin e lo ton sirin yen bi sola MBC ni Shola oni ranu e ku ayin so eni ro awon yo lo ma pariwo yin pe kini lo nbo yi o na ma pon ele iwo ni won wa nkara mo are pe emi ra gbeja ni mo nbo aye kon mo je won mo pe mo ti de ah iro osi le nse e lola foro ani ko foro la awon leyin foro la Nigeria ni o olowo to foro la o to lolowo o yato sera won o e ma ja po owo yato so la o elomi lowo lowo ni ko lola olowo yato so lola olola wa mo po lola leleyi te po lohun ba olo ma tu wa fun do ko ma kan ma karamu e kakiri e o olohun lo ma ngbe fe lomi be ko ni pariwo awon yan la ma pariwo e sugbon je ko olowo le lomi ohun na owo yan la ma fi rola e ma pariwo mi e pare fo lere mi kakiri ti e lago mo le ko mo ko mo wa nbe forola niye forola o ko forola lomi o fora olohun lo gbe fun o fun lowo to fun lola lomi wa forola nti e ni e bi ru awon ti wa ta mo to ti ye awon e ma nse be awon bi oba awon oba wa ma ko ma ni e se ma pariwo e ma mi sere kiri kini ti de o iru awon yen iru yen ko lohun so iru yen o da ma forola anyway awon family e mo pe tolohun oba so re e wa ni pe ta won baba yin gbele leleyi le fi lu bandiri le fi da baba n dere le ni le so lati awon yen ti won awon ti declare pe n tolohun so yen o awon o gba wole n ti baba wa gbele la fe se olohun de ni a wa la o kanu aba uhum la ya kilu na se ya ni wala ya tadun olohun ni a wa la o kanu to ba je pe aba uhum awon baba yin yen la ya kilu na se ya won ni la kai lori wala ya tadun won de mo na so ma tele won olohun bere bo so ma tele won so ma se folo ibere olohun bere ko ma di pe jogbe dari kiamo o wa so story olohun fe story o ko bi any story kokan o mama mu story wa fun wajo olohun olohun be so pe wo awa la kana to ba je mo baba yin la kai lori so ma tele won ibere olohun be olohun pe la kai se pe sori e ti daru ni se baba e mo ran si abana bi mo mo baba wa kini kan baba yin gbe abe se gbe arun baba e si e babẹ to so yen ko stoko wa pelu e a ma soro babẹ fun wa iwo gangan se po ko ya ko nla ka e lori baba mi e ni olohun ni gbe abẹ ni olohun sile lori ni
iro ni babe o se ni olo iyen ta won ma ba ti ta won so latin iyen awon follow follow la won se pe lawon baba ti won okay iyen ti baba so latin iyen awon le mi be on wa be won wa be won wa be iru le awon afa wa lagbaji ile baba lagbaji iton ta gbon pa baba lagbaji bismillah iton ta gbon pa baba lagbaji ni pe awon baba yi pebo re ni won gbogun tebo awon eyan wa keko lodo won won pariwo esin won polowo esin won karamu en ton won polowo esin kakiri won wa pebo re won polowo won pe won pa en ton pele ebo re ni ni baba lagbaji iton ta gbo niyan o n ta gbo niyan o pe lagbole agbaji o agbole pebo re ni agbole agbaji iton ta gbo niyan okay won lo awon lo awon ti awon baba okuta gidi won na on awon ma nlo ko sa olosa ba ton ma lo da ogbo e ron ma danu sun ma se kini kan se awon mo ti won wa file nsin so wa nse won sise ta baba gbele se se ta baba gbele awon mo yen wa nse nsin gbogbo wa lata awon baba yen se la awon mo yi nfe ma danu nsin o lapojuwe e wo ni ranu to pere ni ori geomancy ori geomancy ton se kile npe ton polowo ko ma ni pe imo ko wa ton pe geomancy imo ko ma te yepe imo ko ma fi number ko ma che yepe iyepe oni poko sa buru nbe se baba lagbaji te yepe to le ma se pa awon afa yin le tele se baba lagbaji te yepe se baba lagbaji se le bo ni inu mi wa dun a wa dupe fo olohun se ki wa la bible lagbaji Sheki la bible lagbaji Olorun ma cha je ki afa wa la bible lagbaji pe fun wa amen Sheki la bible lagbaji wa duo pe ah awon la won polowo ebo tetele o awon ti fe boruko agbaji je o Sheki la bible pe iro o emi o boruko agbaji je o emi o de ni boruko le temi na je o mi o de fe boruko awon omo mi je o mi fe je ki lo ton ka won lo ton ko ma paru omo awon pe ah ewo mo afa la bible lagbaji ni e baba won lo ni kon ko lo sin gbere arobi baba won lo ni kon furuka gbayan afa la bible ni eh emi ni mo so gbogbo le jade lenu ah emi o se mo o afa la bible ni emi o se mo o emi o polowo ebo mo o to ba mo po fe polowo ebo bota fun re ko lo ma polowo emi o ba yin polowo ebo mo e lo ma polowo fun ra yin iru awon afa daada ta fe niyan lawujo koma polowo koma knocking ton pele bodan awon afa dada niyan ton ma rorodo ton ma rorodo ton de ma ton pe ah eleyi nta nso lati jojo ta nfa lati jojo yi gan ojojo ni eleyi a kon shagidi ni olohun wa ba wa sheri afa na pada ah olohun bo se ba wa sheri Sheki la bible lagbaji pada olohun ma guri afa wa na pada seyin olohun jo ma guri afa wa na pada seyin Olorun jo ma guri afa wa na pada sey ma wa so afa wa Sheki la bible Adamo lawa ya ta wu Olorun ma so afa wa la bible delebo pada ma so afa wa la bible di en ta ma jogun ma so afa wa Sheki la bible di en ta ma singberi arobi mo tani e singberi arobi ah to ba wo video yen ro abe afa ni pe gbere kan wa to ba sin si ori wa ta di meyin wa ni ki agbo kolu e to ba kolu e agboyan ni dide nle se mi ni ma siru gbere yen won ni wo to sin go wa wo koma abara bi Sheki la bible lo so iwo e shiriku jidan ti oruju ebo ti oruju confirm ebo ohun ni yen afa wa ni ah gbogbo gbere yen ko soro nu e o e party e ma se gbogbo e mo alhamdulillah ko lo ba wa yonu si Sheki wa la bible lagbaji gbogbo ton fe ko lo njo ko ba wa se fun won yi ton fe kọlọn jọ ko ma fi se adanwo fun afa wa la bible lagbaji iru awon afa ata toro ni pe awon afa dada leleyi ton rorodo to le pada ah olohun gbogbo jọ ta e ba njaye olohun ma je ki Sheki la bible tawono arisi ki rorun ti kon ni dikan lowo olohun jọ wo lagbara wo lohun wo logo wo lo ma se ma ba wa se fun Sheki wa la bible lagbaji tori pe to fi le muru awon afa yen kon se re pada pe ah ko so orun kini
ah o ye ko mo pe nkan ni eh o ye ko ri pe ah on to awon le sa fun pon awon se mo yen ah nkan buruku ni o ye ko le ronu si eh o o ye ko le ronu si eh afa wa la bible lagbaji ko lo ma se ba wa dupe fun yin afa wa la bible lagbaji ejo e ba wa da soro kan afa la bible lagbaji ejo to lo ologun okunrin were oni geomancy yi oni ori eda bi ori ore o were yi na so o akunrin were oni geomancy yi o nlari mole paye ohun ti baje won ni gba o paro pe tohun ti daru ohun de nitori e tori pe tohun ti daru yen o ma da telomi ru afa wa la bible lagbaji akunrin yi nitori pe tohun ti baje o ma ba telomi je Sheikh la bible lagbaji akunrin oni mokondoro yi o wa wo pe ti gbesi aye ohun ti dojuru o ma da telomi na ru o ti ri pe orun ohun o certain ko guarantee mo ohun na de ma borun elomi je ko sto ko ohun tori to ohun fe je o wa npolowo ka teyepe Sheikh wa la bible lagbaji kile yin na ba wa ri si ka teyepe ninu islam Sheikh la bible lagbaji ejo e ba wa dasi baba lagbaji agbonu to baba lagbaji pa baba lagbaji teyepe agbonu agbonu to baba lagbaji pe baba wa teyepe eleyi de nwe lawa ni baba wa baba lagbaji o nwe lawa ni baba wa lamunigun o nwe lawa ni awon baba wa baba dele o nwe lawa ni awon baba wa kiloko e ti mo so baba lagbe ni o nwe lawa ni won o wa nfi polowo yepe tite Sheikh la bible lagbaji e don tori ologun a fi to bi ologun be yin a fa ni ku ologun a fi be yin e ba wa soro lori e Sheikh a ma teyepe wa nu islam ni Sheikh la bible lagbaji Sheikh la bible lagbaji a nbe yin tori ologun ejo ejo tori ologun ejo e ba wa dasi e ba wa soro lori e tori olori ibu ni ru eleyi to polowo kan yin ninu islam o de ta pupo won ni gba po be ma teyepe lo sa na sa ni but teyin ba wa fun leri ni pe ah baba wa baba lagbaji o teyepe o baba wa baba lagbaji wa teyepe o baba lagbaji o teyepe o se yepe ti te wa nu islam ni ke ba wa gbe jade fun won ejo Sheikh la bible lagbaji bismillah o wa ni pe ah Nabi Idris ohun lo teyepe oke o to ba Nabi Idris lo teyepe pe awon fi tela Nabi kan ni oke Nabi Musa Nabi Musa won ni popayan eyin oke Nabi Khidiru Khidir o payan eyin re ma payan ayan afa elebo ka ku mo pe ke se pe bi Nabi Khidiru nu Nabi Khidiru abi Khidiru na ko ni ke se pe bi jo won ni Jesu o so mi dati wine eyin afa e ku ku ma mu wara fa na o mo kanu ale ya snap ke ku ma mu ti yin lo to ma ni ki tare bi jo o ke le bi jo Jesu ni gbogbo seri awon Nabi to tin lo abi gbogbo bọlọrun ba se gbogbo tọlọrun to ko won Nabi Sulaiman yawo mero lo fe Nabi Dawud yawo mero lo fe e de bi jo won e bi jo won wona Nabi Muhammad won lo de ran je eyin na se ma de ran je kene bi to ma ni kini o kene eri bo le ni easy one le mu easy one wona Nabi Muhammad de ran je o de ran je eyin afa wa e te ma de ran je kon ni kile devin de ran je ke pe alo bi mo le alo mo mo lo de ran je o le yin na se sise teran teran but e wa wo pe ise eleyi ise alo bi dis e ma joko nu le ole ole riku oko ro oriku oko iku oko oriku oko ti romo eh won ni kilo di araja obun won ni obun riku oko ti romo obun riku oko ti romo ni won ni kilo di araja te we iwe osiwo ni e fi mile jare oko mi ku e won ni kilo wa lo we ah lati je rin le ti we araja e ti lo bomisa mi bomisa re fi mile obun ni e aiwe oni koko e to kunji aiwe koni koko e to ku koni konji dide lo we obun lo we orun olorun ni e obun yin riku oko ti romo yin afa o le eh e wa wo pe ah Nabi Idris o eh won lo teyepe Nabi Idris baba nla ku baba yin wo lo teyepe ori yin buru eyin o le afa Sheikh la bible lagbaji
o le okunrin o le ni jomasi wa paro mano bi Idris alayhi salatu wa salam e ba wa soro lori ese ki wa la bibu lagbaje jo ntori olohun oro pa nforce yi ko o te ba le so e so na ni o oro pe eni e poster to ba da yin loju te ba le so lori e so na ni o a force yin o a fa wa le je o esin o gboro baje loju yin ke wa dake ohun ni ta wa win sin afa wa le je sekan abi blagbaji tori pe ngba to nse pe ori gbogbo awon baba lagbaji ti binu si mi baba la muni go ti binu si airishi tu won ti se pe fun airishi tu gbogbo won ti se kini kon fun airishi tu o so jade emi mo ku baba lagbaji agba to ba wa laye o ma ni ru omo yen lo pe wa wa ni kon invite mi wa baba lagbaji ma won ma fun mi stamp bayi won ma fi brigadier general si mi lapare pe mo support wo mo yen lo ma so re lo wallahi mo ni gbagbo be mo ni gbagbo to pe ti shake kamali dini ali aja bi ba wa laye won ma fun mi stamp won ma stamp apa mi ba ma stamp bo yen lo ma so re lo mo support e mo ni gbagbo be ti shake kamali dini ba wa laye won support mi mo ni gbagbo ti baba lagbaji ba wa laye baba lagbaji ma support mi pe un to so yen ni mo so lo ma so ro mo support e omo ale wa na awon baba lagbaji awon baba munigun baba bandele gbogbo won ti se pe fun gbogbo won ti binu si e baba laku babe wo na binu si ori e ti daru ori e o ti daru baba lagbaji e wo lo binu si e oni ranu o si jati jati e baba lagbaji wo lo binu baba munigun wo lo binu baba lagbe ni wo lo binu gbogbo awon baba bandele wo lo binu omo ale jati jati ti o tele lana ta fa tolohun ba gbe ti won ti o tele won sa won te yen pe ka won na bota ko se video kan ni yes awon la won gbe le kokun ma te yen pe lo kon se video tori e se ki wa la bible lagbaji e jo tori olohun e jo e ba wa so lori abe yin ni o a force yin se ki wa la bible lagbaji olohun aba wa pon yin le e ko boya e ko te le yan mo nu oro pe wa o won ni bye nti mokifu ti yin re lori yepe tite nti islamu sore ibi bi jeni de duro sire e jo se kwa la bible lagbaji abe yin tori olohun ko lo ma se ba wa fun yin se to alhamdulillah iyen be gboju e ko mbi oniranu elebo elebo ma duro si wa ma duro se gbe mi like elebo legbe mi to iyen ti ti e be iyen ti lagbaji niyan ni Mauritius awon ti so bi ta won wa ni Mauritius pe oni jala bila won Mudi Mauritius confirm 2 weeks ago oni pe jala bi yen se ko si de le se si an se lo ni o confirm e o ohun lo confirm e Mudi Mauritius awali Mauritius ohun lo so Mudi Mauritius lo so oni jala bi o iyen ni Mauritius o awon condemn jarabi iye petite o ni Mauritius o awon condemn e da su pe ko ma jogu o ni Mauritius o awon condemn e ni Mauritius gbogbo awon ti olohun se lewo to se lewo yen iro o awon se lewo lodo ti wa o eyin o ba ma binu ko kan awon Mauritius la won so nta won o gbogbo ibinu yin yen ko kan awon nbe awon Mauritius confirm pe elebo la won nbe e o confirm e mo dire Mauritius gan lo confirm e to ba gbo mo le be play jade o mo fe be wa jade kin play fun e ko gbo ni pe mo dire le Mauritius lo so ohun lo so che kin play fun e ko ri nbo mo po oro pe leri ni mo dire lo so oni laye awon o le stop nta won pe ka te yepe yen o soro nbe e ma gbe wa si suna yin yen debi o gbo suna kinikan e ma gbe debi Mudiru lo so mumba okay okay na mumba ve play fun ko rai gbo dada ni omi o mo pe mi o ba yan sere wa gbon ti Mudiru Mauritius sonsin en to ti gbo tetele ko na tutun gbo ke ba le mo pe awon eleyi gongon rasulu shaitan ni won awon gongon lo ta islam
Mumbo. Wa fi chare gbonsin. A tenu muduru markas. Pe awon ti so bi ta won wa. Pe ko sto kan won Olorun so pa ro bi so pe ko so ro be bismillah. Odu mo si wa. Ka re ya mi so na ba le ja. Odu lo wa. Mo ku ko mi ko ba da professor. Suna di fo enu mudiru lori oro yen olodo ni mudiru lori oro akuda aya yen olodo awon ni me chapter aya se da do se lodo wa di o se le awon yen de ri mudiru markas elakuda aya nsele won de ri ibere ta wa nbere ni pe ta la kuda aya sele si ri nu family yin te ri abu yin o emu proof e wa to incarnate ta lo sele siri ninu family yin eme yokan wa eyokan ni o abe nti aku eyin de wa lori program la le ya le re nti pe o jo mo markas abi ko so mo markas to je pe o da loju pe akuda ya wa ko proof e lori program la le to ba ti admin e ba mi tag number mo program e tag number mo be o le je pa le re nti pe baba to wu o baba bohun o akuda ya ni akuda ya lo fi bi baba to hun no fi wa bohun na soja de la le ka mo pe omo akuda ya ni baba to bi e o akuda ya ni wa ke ko si na do ti so o le man Allah ito so mi de la jinu jinu ka ka e na so ti e ta mi le da la ma so la mo o ni si mi ni mo da ni se meeting lo salamo so
mo de bu every day ko ni dave yan ja to so e ni kure ateyan logun te ni gbogbo re US esa gbogbo re yan ajojo yi mo le wa ari eh awon afa ta tun bi ni pa awon afa ni tira awon ni kini kan ni soko soko abi yan da ko da ko lowo won ni kini kan lowo won se kini kan olopa le wa tu wa sare ka kri petition le nko kiri eh awa gbogbo asasi yo ise mo ogun yo je mo gbogbo te ni osise mo olopa ati petition lo wa pun te nko kiri eh oju ta wa afa Nigeria o asiri tu o aye yi ti baje eh awa Nigeria ogun yo ise mo gbogbo non kali yin osise mo gbogbo ka asasi yo yin ko sise mo o wa ku ke mo paro ke ma se kini o ke ma paro boyan ka kiri yen loku ke ma competition kiri e wa ye di baje abi unte unti gbogbo yan momo yin ton fi hype yin ton fi fin sori hype mood hype hype mood lo ne ton fi hype yin ba wa fa yen nikan o awon fa la gbeja nikan o eh wa ni kini ko wo dara oni lowo awon ni kini ko ta ba sase e ba wa dobo a ma fo ka kiri ori gini e ri lo mo njira yo mo su layo mo tun so mokunrin pelu yawo mi mo digba mo dodide pelu yawo mi o complain pe afa so ton e ti wa di ogun church e le se mo yawo mi o muru complain yen wa ki wa ni gbogbo osi te je e ya wa filmu lo nda wa laamu mo di podcast se o ti wo film o ti da laamu film yen o ti wo film o ti wo film eh o ti wo film ju un to ba gbe se ri nu film yen o le ma react lara yan film lo nda mu diru ko mu adisi ana bi wa to confirm kini yen abi Michel. Emma Moyo. On ton dun awon ton dun modiru ni pe ma gbe dawa mu Saudi awa ma gbe dawa Saudi de bi ma preach sunu anobi ni bi lo nso ma wa so pe anobi so pe ni bi bayi ma wa preach e ni bi ma gbe dawa Saudi ade bi kini dawa ton se Saudi kini se ni am London ma wa preach anobi so pe fu wa nbi o awo fe gbo o awo fe gbo pa anobi mo so pe ko sto ko pa anobi itumo e lo so yen o ma gbe da wa Saudi ade gbo dada n to so niyan e gbo n ta fe so niyan ko light e ko gbo dada gbo tori pe won ti proof won ti so n ta won se nle kewu awon pe awon te lọlọrun so pe awon te lanobi so pe baba so pe lawon se àwọn tó bẹ̀rẹ̀ tí ń ṣe bàbá sọ pé wọ́n ti sọ bí táwọn wà pé kí arúgbìdí ara wọn ilé tó wà arúgbìdí ara ilé tó wọn. ṣọwọ́n fẹ́ ṣe dáhùn àrùbí má lè dáhùn àrùbí bí àwa sí bí. ṣọgbọ́n ẹ gbé dáhùn àrùbí àwọn ọmọ ṣáà fìdí ájí wà ló àlàálà lè kúrò ní kọ̀dí yẹtí wà dàhàdíyà. O fe yasi bo to yasi mudiru o fe polowo pe e ma se jarabi lo e ma te e pelu e ma sogun lo nisin o ti ready
wa gbo lenu e bidia ni o ton se nle ke won niyan o bidia no nse won support kete ye pe ni Morikas ba fa bi bu se support no according to to wi ti babe o ba support ko ni se ko ni so bo je so yi o support ko baba ni ka ma te pe baba ni ka ma se jarabi o support en to so ni e ti mu elebo ka ma elebo waduru awon omo ke to wa waju afa itafa yin injecting kon mi ton programme tu nkan mi ton bagbe si aye awon omo yi je ton confirm fun won ko ma te yepe lenu afa yi le iwa afa yi lenu e o wa support ko ma te yepe latenu e on ki won lowo ko ma te yepe latenu e iwa afa yi so ye ko ri be se ko ri be wa omo yen awon ni awa jade le ke onsin se bi lara won na lo npe no npe mi so leyin pe abasa yi si tu a kon gbo ta fa wa nso ni aba wa gbadun aba kon wa nbe ni a kon wa nbe a gbo gbogbo ta fa yin so ni a mo pe isina loro to so yen isina loro ta fa wa so awon mo mo ni eh ina mo a mo but awon le bota ka ma ta ko won be ni ka ma ta ko won be yen lai lai awon emi ti wo gbe o emi ti wo gbe be a mo pe so ku so ni a mo wanko panti si opolo awon mo yi pe iyepe ti temi mo ni e ma se lo ni tumo e o le condemn e islam condemn e iwo no wo gba a no bi so pe e ma te yepe a awon eyan so lori sirisi ma tu tun video awon to tako wa aya ya so lati gbo ti ya so lati gbo ti ya so lati omo Morikas lo no gbo na ah mo nbo ye ya so lati re na je tun wo mi be ah ah o tun lo ya so lati kilo de ya ya so lati mo nbo o ya so lati na so n go condemn e pe ko soro nu e ka ma te yepe ya so lati go condemn e omo Morikas lo won na on go confirm pe ma te yepe we ma da won lohun o alimuna jimun mama to play every time ke ba le ma ri pe nti mu di Morikas nso yen o fu oro ni o gbo e mo Morikas to ku te n gbo ta fa wa nso afa wa ta ba soro wa ni a o bu won bu won bu won bu won counter attack ni awon eleyi ta n gbe si fun won pe ko won ma ri pe ah n to won so yi o ni tumo ko balaka yemu gbo dada lenu e wo ya so lati lele je n gbe si fun yin ko ri Odo si maro ala lati dapo si wa le o la gangan o Odo maro ala lati daliru o na gangan o iyo ni ajo dagba to dagba fun re tele ani mori ya yi se ni se ni se su si se yo lo le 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 ni wa kan mi ko na ko na oguma ina oguma o ba ti le ro fe lo mi ton ha ndori awon ya gba gba nu ko ba mo ra won je onje ku won o ba je na ni ilaha illallah eya ki ran ala o so orugoro bo ma le ra jela o ba si lala to ba bo leru koni bi a'udhu billahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim wi ame ta ko ta o de se mi se gbe o si ilaha illallah ala bu oni se ala bu oni se Allahu akbar kabira esi beti to bi fun olohun Allahu akbar kabira nitori pe la be ri ro ala mi awa fa mi ti duro ti pe se wa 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 a si se musiba fun yin ateni tin te yepe
Atẹni o le wo ye pe. Almona ji muna wal mona ji muna. Awa meje ji won wona ni so se. Adare bi to ye pe. Aje to na wo pe ba bi wo. Wo na na ni so se. Odata. Iwo to wa to nte. Don son ti o sele. So ma jo sele si wo lola. So ma jo sele si wo na. La ilaha illallah. Gugu eleyi ma le ni ku bi kada ra Olorun ni. وينزل الغيث ويعلم ما بالأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير. Ẹyin ìyá wa, ẹyin bàbá wa, ṣé wa gbọ́ ọ̀rọ̀ tí àáfàá Yaya sọ láti sọ yìí. Tọ́ bá wá pé àáfàá mi náà jáde kó sọ̀rọ̀ lórí yẹ̀pẹ̀ títẹ̀ n tó máa sọ náà rè. Àfọ́ olórí rédíò, olórí bú, àwọn olórí bú wà tí ẹ̀pọ̀ máa ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé kìkà mọ́lì dínì náà tako yẹ̀pẹ̀ títẹ̀? Gbogbo àwọn olóríire wọ́n tako yẹ̀pẹ̀ títẹ̀ ẹgbọ́n tí ọmọ bàbá dámọ̀ wá wí. Òun ni pé ìmọ̀ kan ní ẹ̀rí ta. Ma gbọ́ ràfàyì, àfàyì ọ̀rọ̀ ẹ̀ máa ń bí mi nú. Tó pé máa ń wò pé wáì tó ròdòdò tó máa ń fẹ́ pọ́n òdòdò. Inú ti ẹ̀ ń bí mi pẹ̀lú ẹ̀ mi fẹ́ gbọ́ ṣíìtì tó ń sọ jàre. Inú kàn ń bí mi pẹ̀lú ẹ̀ ni. Mi fẹ́ gbọ́ ọlọ́bọ̀ rebe tó ń sọ. Inú ń bí mi pẹ̀lú wọ̀nrọ̀wọ̀nrọ̀ tó ń wí. Torí mo rò pé ó yẹ kéèyàn ní làákàyè ní orí. Inú mi ò tiẹ̀ dùn pẹ̀lú wòròwòrò tó ń wí. Torí ó yẹ kó gbọ́n. Ọlọ́run bá ń gbọ́. Ó yẹ káfà bíbù yìí gbọ́n. Adúrú bí ìsìlámù ibi tí ìsìlámù la ojú dé lọ́wọ́ yìí kí wọ́n tún máa ìkóṣe kó máa live in past kó máa live kó máa gbégbèsè ayé àtijọ́ kó máa gbégbèsè ayé àtijọ́ ìgbésí ayé ìgbà táwọn ọmọ ò tí ì dé ó tún gbé àwọn ọmọ ti dé ó ti wá clear pẹ̀kẹ́ má tẹ̀ pẹ̀kẹ́ má jẹ́ ogun wọ́n tún wá ń sọ jákujàku lẹ́nu ó nílà káì lórí kó rẹ̀ kúrò mi tiẹ̀ fẹ́ máa ọ̀rọ̀ ẹ̀ tẹ̀ máa ń bí mi ti bá rí nígbà mi. Mi ò lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ òṣèyàn játijàti yàn rọ̀dọ̀rọ̀dọ̀ yìí inú ti ń bí pẹ̀lú ẹ̀ mo tẹ̀ yín gbọ́rọ̀ tó ń sọ yẹn tó fẹ́ máa ó fẹ́ máa twist irọ́ èèyàn rọ̀dọ̀rọ̀dọ̀ tó ẹ̀yin ìyá wa mi tiẹ̀ lọ́rọ̀ sọ lọ́rọ̀ wèrè òpó ni please play it ẹ̀yàn kan ní please play it ok jẹ́ n play ẹ̀ èmi ò láìkí máa gbọ́rọ̀ inú ẹ̀ kan bí mi pẹ̀lú jákujàku tó ń sọ ni mi ò ti èèyàn rọ̀dọ̀rọ̀dọ̀ bẹ́ẹ̀ jàre má play ẹ̀ fún yín. Èèyàn jákujàku mo ètí kí èèyàn máa ṣe àbò sí pẹ̀lú ọlọ́run. Gbọ́ o wá fi tí ara ẹ̀ gbọ́ fún rẹ̀. Mo kórìíra alábòsí kó máa ṣàbò sí pẹ̀lú Islam. Tó dẹ̀ mọ̀ pé tó ń sọ yẹn òṣì ọ̀rọ̀ ló ń sọ. Yo le llamo, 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 yo le llamo
Se mo pe ngba ti mo play babalagbe ni lenko yen babalagbe ni so pe ma da po ma da po ma da po gbogbo eyan mo pe gbogbo nta nso ko kin se oro ogun jeje de ogun ba o e gba babalagbe ni kile lenko yen pe ma da po nta nso ko yen nta nso ni pe ose yonu aye ose taja a soro paparastamo a soro pa ohun re egbon ti babalagbe ni so mo nbo jeje nsunbe ko gbo lenu babalagbe ni o nbo ma gbo babalagbe ni e na star mudiru monikas fe twist e ni o mo pe ogun ta nso ogun abenu gangan to ndu mi gangan niyan o pe eleyi o ni lakai lori alabosi ni jare emi o like ma play oro awon alai ni lakai ma play en so wa ri mbe ve ko connect no Oye bien sun waju nkan bu ni je bi elomi mo nbo ile to ba wa iya e ma wo o ma ro ku jini e ma wo mo fe sun waju ni ko gbo ta ba so fun ko mo da ko da e lo o gun no Quran mo nbo mo fe play be ni ko gbo ah eh bi ti mo duro ti je daru ni yen baba yen so pe ma daru alabosi le lomi ma daru iru ti mu diru fe daru yi omo so oto ni to sele o omo fe daru ni o gbo wa gbo nti won so ti awon yaba lo ba pa fe ko ogun ta ba so fun ko ogun oda ogun oda e lo wo pe ogun no Quran ma gbo o e ma ti daru alabosi le lomi ma daru ogun aisa kan so Sorry, guys. Oh, no, see, I'm not sure. Ejo ti je mu e ma wa nba ni je ba kasi te ba ti amori re te da po mo nkan ati pe ibi o ka ba ka jo si ni je mu e ma wa ba se wo wa jo ka mo ye pe wa npe jo kan lere a ba ti bu nkan lare re ta ba bi ku nkan kan iye la nso ni fere wa le fere a ko dere no oka to ba do ti ori lesi yo gba lesi e sara oye o abara nkara yo gba nkara sara ka pe to ibi ti asala so lo gba ma gba wo ni la wi o le leyi o le na ni bere akara ko la o le na ni ko to le ni o tere ma se ni o ma paro o re do olohun ko le are ko ma bo ara ba de ma bo ara ka du na ma bo e wa eso ari pe ti e ti pa o ti mu nkan mi ma so ti get anu awon aya yo ma ti awon yen lo ba o ma gbo jare wuti so ti pe nta wa nso gangan niyan awo soro npa ogun ba o a soro npa ogun jedijedi o mudiru markas ma ba wa soro ogun ba o a ni o ma lo ogun ba o a ni o ma lo ogun jedijedi o ko so ni suno to ni ko ma lo ogun ba ogun jedijedi o iyen ko la nwi o so ti gba to fe ma da ogun eru papo e a ni e ma lo ogun ba iyen la je tutu ma gbo lo o ma ni o ma ni ti o ma en ku o ma ni ta o ma ni ni ti ga ra ti ni ba e le ta ba ba o ma la o ka ba so yo si se mo sa o le ja ku o le je ni mo sa a o je mi ye mudiru markas n to ma se fun wa se video pe ko saburu nu ka wo ese taja ehn ka mo ri bu e boye to iyen la fe gbo lenu e confirm e ose taja ose yonu aye iyen la fe gbo lenu e ki gbogbo eyan mo bori buruku to nso jade bo se to ose taja ose yonu aye ki on sin gbere
son lori e pe yes ko sa buru nbe yen la fe gbo gbagbe pe ogun jeje di ogun iba a so yen ko se to tako agbo ba agbo jeje ko se to tako e so ti gbo a tako ti e ba abi agbo ba agbo jeje di agbo ale ko se to tako yen o wa ni won leko eko e wa lo so o se yonu aye la wa nko dem o wa fe dapo o lo ndaru yen ti ba se pe ma daru ma daru ma daru ko lo be ma daru a posi lele ina ala posi ja o wa nu a telo mi mi ka so da si do da wa o pa wa fa ti won se da la ni tembe wa ri ni pe se le na ti si tembe o ba ka de be problem ni Olohun o ki se but ohun condemn e kon ma se lo won ri kon won re ri fun kon ma se jalabi lo so ti gbo nsin papa bibu nsin so ti ri so fe ma gbo lo condemn awon to se According to ntohun so jade o to support aburu o quack ni e awa ta condemn iro o a kin se quack iwo gongo ni quack iwo gongo to ni ko ma se lo ni quack awa ni ko ma jogun ko ma jori eyan ko ma jori opolo ko ma jogun gbogbo chemical ton jo fe eyan yen o gongo lo ta ko islam gbogbo were ton jo ko ma lo mu party obo papo mo idi mere ko ma jo gbogbo ko ma gbe fun e se ba won lori buruku se ba won afa yin na lele awon na se kini oga fun alaji wa kon e woran kini oga re ah mamba oga yi mamba se ba won afa na se kini e fa alaji kon woran abi da lo se nko to pe fu wa yo ta mo ni America wa fa Nigeria pelu oti lo se kini yen falaji se ba won afani won ni ke yan mu oga won ti fi nkan sinu oga yen won wa send yes lati Nigeria de America won package e meru won wa ni ko lo wa bi jog ko to lo mo ri ko wa ju na ko lo wa oti lile pelu oti ote ko wa wara fa no mo kanu aleya to wa o ma je to ba mu o ma hai o wa ni ko dasi oga yen ma ti toro sinu e o ni ko ma mu oga ta lo se fun o lo ba
Alaji yen lo ba won pe nkan se ohun ohun kin rorun sun. E ma gba o. Won orun won kin rorun sun awon afa wa se osole fun. Pe o gboro da fun yin ju be se wa lo America yen agbo ye ka se kon fun yin si. Ke ba le tun lo soke si. L'America yin eyan eyan pe afa ni le eyin ya wa yin baba wa. Ki pe afa lori phone pe afa ejo. Mi o kin rorun sun. Mo ni problem orun sun sun mi o le sun. Ebejo kini mo le se ti ma fi mama rorun sun kaka ka won fa ni e rorun sun ke kilo de e lo mu apple cider pelu yin ke mi se papo pelu mi gbono ke ma mu e mu dada e mu yin dada e ka ko si usinu mi e mu pala won kilo ke ke mu o ton ogun islamic medicine yen afa so pe awon pupa okunrin lowo lowo aya ka soso le fun yin ko wa pe fun lo so le kon so ton fe se fun kon wa so fun on wa na ma fi kon so won awon ma wa sisi alagbara ko fun to ma ma rowo gidi gan on wa gbele na ran se faraji yen faraji yen wa mu on wa ni ko ma mu ko ma mu oti ni o oti on wa ni pe ko ma mu gas kankan every day o wa mu o wa mu ko emi o wa fe bo olodun wa kadara alaji wa wo program wa emi wa n condemn gbogbo kini alaji ma so mi pe ah afa gbogbo te n so yi ah ka se bayi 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 awon afa se fa won oni eh won ni o se fa won gbogbo nkan buruko ni o se fa won awon ni proof lowo mo ni sure mo ni consent yen ko send photo kini e mo ni e se video e wa emi mo ni kadaji yen wa se video e wa consent e se mi on wa se fidu e boye send e simi lati gbalima tin su e se ba won afa yi na ni e wa ni pe eni kon ma se jara bi mo e mo e so ti kini yen ma fa salaji yen lara e den bale aye je alaji alaji yen wa lo program wa o mo se la si wa tan se yi mo se la si wa tan se yi alaji yen lo so owo bricklayer lati foundation to fi doke won se stop le jo meta ni o lati foundation to fi doke alaji yen lo so wo bricklayer alaji wa omo la awon lo so wo bricklayer lati isale lati foundation to fi doke yen pa to ti wa doke o ya e continue gba en fura yin e mo ewo tona awon lo so wo bricklayer lati sale to fi doke olodun ma pa ola alaji wa omo larun gbogbo talaji omo la ton fe olodun joba wa fun won yi ton fe olodun joba fi sadon fun olodun ma fi aisan si won lara arsi ki rorun ti kun ni dikan lowo olodun joba se ba wa se fun won ola la haula wala quwata illa billahi la ilaha illas mo ti rawon to ni confirm ni ton wo awon ton mo ton sele gongo eh awon ton mo ton sele gongo wa lori program eyin olori buruku afa iwa ni kon ma se jarabi lo se ton pe jarabi na ko ni e e wa na won 419 be ni kon le awon elebonu won yin ko se ton se fun won ibaslam mu so wa nton ni kon ma mu yen ki won ma mu ko ma oga to toro ko ma mu se mo e mo esan ton gbe sori ton lara e mo e wa ni awon ara 419 be ni kon pe kon le ku awon 419 bo kwaki ni wo ton so ro gan mu dirumon cast o wa o competent fun oro ton so toro o ni mo npa islam to n preach go o kan jogun dadie o kan so wi ohun wiworo woro ni kwaki ni e iru kini en kiyan ma mu wa ni ko ma se jarabi lo ah iro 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 ah on le se jarabi lo awo gba a ma ma pariwo a ma ma tun yin lase lo wo ke competition lo sodo ologun ni somo ise yin a ma ja lo ke gbe ko nigeria ke gbe lo somo ke gbe petition yin lo sodo ologun ni somo ise yin ma ma ja ke tun gbe ko somo ke tun gbe wonu omi lo ise yin ma ma ja ke tun gbe ko inu omi ke gbe lo sori afefe ise yin ma ja ke wa gbe wonu inu na lo ise yin ja lo ni ayin oni ka wa dake e ba competition si gbogbo le aye temi bayi wa rara wa awa yin soro ti wa lo eyin te ti mo nte won ni laye ta wa yi a ma ja se yin lo ni kolo ma se si ju olo ma se si ju anu ewo wa wo Olorun ma se yonu si wa idawole wa Olorun jo ma se jo yori si daada Olorun ma se ba kun gbogbo eyin ti en kun si Olorun lowo k'Olorun ma se ba kun yin ni owo o k'Olorun ma se ba wa du gbogbo yin nu e ko to ri pe a ma gba ibere
to pe ojo ti kase nle 2 hours plus la fi pariwo ko to pe a ma gba bere e je kase lo sori ipolowo eyin je ba fe ba wa ra ile ile yin wa o mo ti be awon ki loruko e ko ba fi kun ile yen wo ko ba fi kun awon yan de ti nra won ti nra witi witi tori to lohun won to ba ni interest nbe to pe central mosque wa leko abeje ko ko ni kimi dada eleyi o ma eleyi bo se toyi a ma tu eleyi yen ma double elebi meji abo abi meta tori le ta fe lo yen o ma ke lo ma keju dada ko lo de ma se se fun wa olo ma se se ronrun inu gbogbo a ma dun enu wa fe le bo le baje o inu won le baje wa lati won ni tori inu won dun sori enu won dun sori o ti pari eleyi o gbogbo fence eyen gbogbo fence eyi awon ta ife se si ipo te pe ti won na ba ri inu a dun pe o olodun ja sori re ti won na ba foju ara ri gbogbo awon ta fe se sara fence yen ayi nbo die die ni mo nbo e fi kini ko won se ko ri iwa fe le bo ehn mo nbo e fi kini ko won se se ri ni ori fence yen gbogbo kini ori kini o yi nbo ni gbogbo ori kini fence yen round ta ma se si yo ti ri a fe le bo o nbo o so ti ri gbogbo design ta fe se so ti gbogbo kini fence yen gbogbo to ma wa lori e lo ni round mo se la si wa yen ri yen gbe jade ko ba le ri nkan ti mo so dada ko le ri nbo se ehn so ti ri gbogbo kini ti mo fi won yen ohun lo ma wa lori ori kini fence awon kini yen o yi nbo nbe a ma se si a n je mo sale tete lowo ni ogbo a n je mo sa ile teti lowo ni so ti gbo iwa fe lebo a n bo nbe e wo ile gan la so ti deru ba e ojo ti osu to nro adupe fo lohun alhamdulillah alhamdulillah rabbil alamin gbogbo ori eyan la ma se si ti won na ma ri tinu e ma se kini o to ma dun pe a kilo de save your soul kilo de e wa n bo so ti gbo e a n bo ko to di pe e je kin fi kini yen won dada fun wo to se pe ori dada ma fi won sin mo nbo ori mosque wa bo se ri mo diru ko re ko mi ko lo wa bi kan sun ko lo sun si bi kan get out ari mori kasa ni jaku ni on wi woro woro on wiro ni ra anyway mo nbo o mo fe send kini yen sinu se wona ri mosque wa bo se ri ohun ti mo so leleyi o mosque n lo ti elegbe kan mo fe fi kini yen won ta ma se si ko ba le ri pe lo bi sere sere wo mo nbo wàá rí pé mosque wa yẹn o bó ṣe rí ìwọ náà rí inú ẹ ò dùn inú ò lè dùn inú ò dùn ẹ tẹlẹ rí o lè happy láìláì ìwọ happy o máa wà án happy forever and ever amen ni bó ṣe wà yẹn you will never happy ẹ o sorry oríṣi ọlọ́run bó ṣe tó ń wo ń jísòrò máa jísòrò lọ máa wò lọ mọ̀ ń bọ̀ kínní mo sì pa máa ṣe sí ibi kínní àwọn fẹ́ǹsì ẹ̀yẹn òun náà yìí máa ṣe sí gbogbo a lè má wàá fi wáyà yẹn sí but bọ́ ṣe ṣe kínní yẹn ló máa wà níbi ara fẹ́ǹsì tó fẹ́yìn tẹ́ wo fẹ́ǹsì yẹn bó ṣe rí kínní yẹn máa ṣe sí orí ẹ̀yẹn lọ round tí wọn náà máa rí abẹ́ ẹlẹ́bọ orí pé báyẹ̀ ń ṣe sílé ọlọ́run bó ṣe kó rí nìyẹn ẹ̀bílẹ̀ ọlọ́run ṣe kó rí nìyẹn kínú àwọn èèyàn tó fẹ́ kírun bẹ́ẹ̀ kọ́ pé lóhun mọ́ṣáláṣí eléyìí kò ń ṣe àwọn ará nàìjíríà lónìí o àwọn aráàlú òyìnbó náà pilẹ̀ eléyìí o ọlọ́run já sóríire ará nàìjíríà wà bẹ́ẹ̀ aráàlú òyìnbó wà bẹ́ẹ̀ ẹni tí ò sí ní ìlú òyìnbó wà bẹ́ẹ̀ ará kútọ́nù wà bẹ́ẹ̀ ará gánà ara kútọ́nù wà bẹ́ẹ̀
ara togo wa nbe awon ara bijon wa nbe awon iya wa labijon wa Burkina Faso gbogbo e won wa nbe awon ti wa po nbe repete gbogbo eyin te mo wo le ta fi tanu si mosalasi idunu ayiraye olodun jo mose ma ba wa se fun yin ibanu je olodun jo mose ba wa gbe fun yin olala aula wala kuwata illa bilaila lil azim idunu idunu ayiraye ko lo ma ba ko jo ko mose ma ba wa se fun yin gbogbo jo te ina ba npe olodun ko olodun jo mose ma ba wa da yin lo olala haula wala kuwata illa bilaila lil azim ko to ri pa ma gba kini poruko e je ka lo sori polo bismillah kini ibi ile wa ni o to ba ni interest account to ma san owo si to ba fe ra le account save your soul ni ohun le be la tin gbowo ko nse pe boya eru wa nbe pe ha ti ba kowo mi nle o iro fokun e bale e fokun e bale fokun e bale ko si girigiri lori oro owo e olohun o je bismillah. Save your soul garden pẹlu ifowosowopo numbers of reality a n talẹ bẹẹ ni a si le bayin kọle sori oyike tẹ bara lọdọ kọkọrọ ilé yín láàrin oṣù mẹ́fà péré ìrọ̀rùn ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ save your soul and numbers of reality ìdí nìyí tá a fi mọ́ àǹfààní tó gbọ́ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò tá ó sì máa tà ní déédé iye tí wọ́n ń talẹ̀ lágbègbè yìí ilẹ̀ wa kò jìnnà rárá sí Lekki Seaport bẹ́ẹ̀ ni 10 minutes drive sí Dangote Refinery là ń tà ní 3.5 million naira tí a sì ń tẹ̀yí tó jẹ́ 5 minutes drive sí Dangote Refinery ní 2.5 million naira documentation yín sure lórí gbogbo lẹ́tẹ̀ bárà ilẹ̀ wa ò ní san feeling títí yọkùn nùnú débẹ̀ iná ìjọba débẹ̀ bẹ́ẹ̀ ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá àníkáyé dẹrùn kọrùn náà sì rọ̀ wá lọ́rùn ló jẹ́ wá lógún ní save your soul and numbers of reality ìdí nìyí tá a fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn nílànà ọlọ́run àti ànábì muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú save your soul garden and numbers of reality àǹfààní bíi save your soul lagos central mosque save your soul international school save your soul hospital save your soul madrasa níbi tá a ti máa kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti save your soul technical school ilé ìwé ẹ̀kọ́ṣẹ́ ìtìgbàlódé ẹ lè kàn sí wa save your soul garden and numbers of reality office wà ní number 3 ayégbàmí street ikegun folu ìbẹ̀jù lẹ́kí lagos state ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 08035394728 tàbí 09014825779 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ni +447908859037 save your soul garden and numbers of reality ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún. Tó ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa kọ́lọ́máṣẹ́ bá wa kún yín lọ́wọ́ ẹ̀yin tẹ bá ní interest láti ra ilẹ̀ o àyè wà fún yín ẹ bọ́ síbẹ̀ àtàlẹ̀ fún yín kọlọmọṣẹ ṣe ní ìrọ̀rùn títí dé ibibẹ̀ kọlọmọṣẹ bá wa dúpẹ́ fún gbogbo ẹ̀yin jẹ́ pé ẹni interest lórí ẹ̀ kọlọmọ bá wa dùn yín nù. Tó ẹni tó bá ní béèrè àbọ̀ ní contribution lórí ọ̀rọ̀ ẹ̀sìn èèyàn kan pè mí lẹ́ni ó dáwọn àfẹ́ ẹlẹ́bọ̀ yẹn ti sá sẹ́yìn wọ́n sá sẹ́yìn apá wọn ti jábọ̀ iṣẹ́ wọn ti fọ́ gbogbo àwọn kọ́sítọ́mà wọn ti sá ṣe àdúpẹ́ fọlọ́run wọn ti weak ojú ńlá ni bó ṣe yẹ kó rí nìyẹn ẹ má bínú ẹni tí mo hold látẹ̀kùn yẹn wọn ti cut ẹ má bínú torí ọlọ́run mo fọlọ́run bẹ̀ ẹ má bínú ẹjọ́ ẹ tó fẹ́ ní ìbéèrè àbọ̀ nọ́rọ̀ tó fẹ́ sọ pọ́ pé tó mọ́ṣáláṣí wa I need the support yín torí ọlọ́run o fẹ́yìn tẹ bá fẹ́ kúnṣe ọlọ́run lọ́wọ́ I need the support yín dáadáa ẹjọ́ tó lọ́ lọ́run iṣẹ́ yẹn ò stop ẹ o iṣẹ́ yẹn ò stop o I need the support yín fẹ́yìn tẹ bá fẹ́ kúnṣe ọlọ́run lọ́wọ́ kọ́lọ́run bá wa kún yín ní apá gbogbo ń tẹ̀ ń fẹ́ kọ́lọ́run jọ kó bá wa ṣe fún yín èyí tẹ́ ẹ̀ fẹ́ kọ́lọ́run jọ kó má fi ṣe àdánwò fún yín ọ̀làlá haúlà wàlà kò wàtà ìlà àbìlà ìlà ilé làzim ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa gbogbo jọ́ tẹ́yìn náà bá pọ̀ lọ́hùn pé ẹni dì kan kọ́lọ́run jọ kó má bá wa ṣe fún yín jọ́ tẹ́yìn náà bá ń sunkún sọ́rọ̀ lọ́rùn ọlọ́run ṣe báyìí fún wa kọ́lọ́run máa ṣàì máa bá wa ṣe fún yín o ọlọ́run níjẹ́ nọ́kan tán kó tó di pé èmi ìmọ̀ wọlé ọlá àti tóbi ọlọ́run ọlá àánú ọlọ́run tó I need kílẹ̀ ẹ̀kọ́ yìí ẹ gbà mí o èmi ò mọ jẹ́ kọ́ yóò ẹgbẹ́ mi ò ròyìnbó yín yẹn ka ẹjọ́ o òyìnbó yẹn ti fẹ́ pọ̀ ju agbárí tèmi lọ ẹ má yẹ kó blò anyway kọ́lọ̀ máṣe bá dúpẹ́ fún yín o tó ẹ̀yin tẹ bá ní interest láti ra ilẹ̀ wà o tọ́rọ ọlọ́run tẹ bá ní interest láti ra ilẹ̀ wà ẹ̀yin tó bá fẹ́ support wa àyè wà ń bẹ̀ fún gbogbo everybody láti lè kún iṣẹ́ ọlọ́run ní apá
ola la haula wala quwwata illa billahi la ilaha illa huwa. Kilo nse network yi abilato do yin ni o en to npe to court odo yin ni ko so odo wa nbi o be se npe en to court pada ko so odo wa o e ma abodo wa de ni nbi ni o da po do wa nbi ni o abi mba o olon ja soriri iwo na wo mo jara ju ba bo se ri eyan kan kan sibe le kan e won ni alifulani o ti so wa mosque yen o to to ni alifulani o fi mosque won wa ere bo se ma competition lo sa kiri bo e ma gbe sa edi si to ma darake lo wa Bari fulani se beda side situ. Bo ife da rakele re ton sakri nsin. Pe ki side situ ma soro mo. Ere ala fulani nsa lo sakakri. Ere bo ima da side situ la ke on lo sa. Iwo ti e ko ma sare bo se ma bo ima lo ko mosque to gbowo. Eh. Ere ere ti e ko sa ni o sa. Mi mo to se network wa o ti o wole o ere ti e ko lo sani e o wa saru ere yen mo pe en to po wa yen pada mi mo to de bo ya network wa ni mi mo to se si network wa lale a ma waye be se o ti gba alflani ere mosque to gbowo to ba fi se mi le to ba po bere die die awon yo ma ku en lowo wa ti koton last 2017 abo gbagbe ni 2017 lo ti bere na e lo gbagbe se bi le ko be ko mo jaraji o gbagbe a wa pariwo jade wa o wa folopa threaten taru wa loose nsin o ti mo nkankan o gbo o ti mo nkankan o bi le ko boyo ko ti ele o le balẹ olohun je ko wa je lo be o le je lo anyway mi mo to se network wa lale yo ti o se ati affect system wa e wo ko affect system system wa lo bo se ko ma lo adupe fọlọ eyin ya wa yi baba wa ere bo system wa ti change o neat call yen pada wole pada o ere bo system wa pada o neat gan sharp dada lowo yi alhamdulillah oni bo ba se mo logun mo lawon yo ba npe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh assalamu alaikum wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ah hazai mo wa send you owo sinu mo account safe so ah mo wa support yi masala si yin o ni libi abi bayi atan a re transfer si so ma send any hand to hand ni so to ma send you yin mo wa te confirm ke ba mi ko ba mo yo wole so ma le so fe ni e ko ti wole because police send yen si te ba mo pe ko ri ko send yen o ti yin ba ya reference si be pe afa ajo ma gberin ma ni foru ko so ba fi si be ni ma fi mo sa okay so ala sa so ko ito e se po olorun ba dupe fun yin sa lati libia o Olorun ni ko gbo Libya ko yin lo o Olorun ni je ko gbo Amen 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 ni ko Olorun je ke ri Olorun ni je ri banu je nbe o Olala Aula wala Muwata Allahumma amin Inna lillahi wa inna ilaihi raji'un Amen Ase o ko sa Reza Assalamu alaikum E wo do lati America sa Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Yeah, mo dupe pe Olorun ton je kin le wole ni eni. Mo rora gbo igba ti e bere bi eni wi pe en soro petition. Abi ko se petition. Aba ni mo fe mu wa emi ni mo mu aba kan wa ni joko ti mo ni ka ni team. Legal team, spiritual team, media team. Da ni o bere si fi
number won le ni ori WhatsApp abati mo fe mu an petition yen oni wi pe e je ki abere si ko letter vote of confidence on Said Situ / save your soul program or save your soul page on Facebook kama ko letter vote of confidence that we have confidence on Kataget the 2000 letters the 2000 this is enough te ba fe ko gugu awon kan e jo lati react si petition I don't know me ma bi ti won gbe petition yen lo bo ba je pe ibi te yan tun le direct copy si be ni fine ka so orisirisi te ti se ki awon yan give testimony nto fi help awon bo ba se kan gbe kan mu example wa awon afa to ti gba owo by trick en yi to da leru awon alburani la ma fa jade wa gidi awon la ma fa ta pelu proof be lo ka post e si ori page save your soul ka fi id wa ni ori Facebook si ka fi oruko wa si eni to ba tobe lo fi id e ni kan si so awa ko I get the same headline, vote of confidence on Said Situ / save your soul or vote of confidence on save your soul. That is very simple. Be the paragraph meta, meji lo. Ati gati mo ting go program yo unkom bye. Kawa kompai ye, jo. Kolo ngu se ni iron. Nko ti mo ni ni abani ye. O ti wa to time ki olukaluku ka wa mo ba se fe ma support save your soul kun se yin nikan lo ye ki ka ma mura won le ka mura dun le de bi pe a le rule out yi pe enikan le lo court gan bi won se fun blogger kan I won se blogger omo kan mu yen wa ni pe se fun blogger kan to ni won gbodo daruko ba kan mo be ni o se se o se ki akati mura gbogbo yen le digbi ti abati ni awon eyan ti o mo awon ti won ni imo nipa social media ofin wo lo de wa ofin wo lo tu wa itori wi pe program yi eyan to ti liberate po gan eyan to ti liberate o po ko si eleyi ti mo ma miss do enu se mo ma wa but mi o ni miss e ma tun gbo so mo fe ki eje ka wo ba se fe ko letter of we are passing vote of confidence on save your soul. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. E se pupo pelu itani ji yin Olorun aba wa dupe fun yin sa o gbogbo ti Olorun to ko ba wa se fun yin ite fe Olorun jo ko ma fi se adon fun yin e gbe gba mi ma wa eyan ma yara yan ni ilaka ikulaka ni o ma ni a ma pe gbon ni eyan ki pe gbo mo de leri pa eyan ma pe gbon gba mi e mo leri pa eyan le mi pe gbo ma pe gbo ni gba mi e lo je ba la pe gbo ayo lawon to pe gbo ri awon eyan ma pe gbo olorun je ka wa ba won pe Olorun aba wa dupe fun yin sir. Anyway, ama sise lori kan te so e se opo sir. All right, assalamu alaikum sir. Baba wa ti lo n gbo ki loruko eyin papo. Anyway, e se opo Olorun aba wa dupe fun yin. E gbogbo to ba lo ko ma ko kiri ko ma ko. Un ti baba wa so yi oro ni ama sise lori e. Yen na o tu wulo fun wa si ni. Eyin afẹ elebo en fa agbara kagbara ni en fa agbara kagbara e tun salekun agbara si ni en salekun daraja ni wa agbara tu wa on kun agbara si ni e se upo en ko wa ni ta ma se ni eyin ni ton ba le o ni sare
ena eyin le nle wa ra bi nsare lo a le nsalo a le duro a duro eyin gan ri pokunrin rada en to mu dani gan lo kunrin ju o ngo oyi eh aba eyin gan ri po eyin afi elebo eyin gan ri pe okunrin la da ah eyin gan ri pe en to tu mu dani gan un okunrin ni iya wa kon so le kon lo kon so ribe pe Afa Said, my son said you should give him your cat. Yawa yo, Emma. Omo yin fe pet mi kin gbe ologbo temi fun yin, omo yin ejo. Emi kon like ologbo ni. Mo like ni. Tori te ba komoto sinu ilu oyibo yi awon eku o ma sare kakiri ninu iyen to ba n gbe countryside ile mi o si ni ile ti ibi ti mo ti se program yi igboro lo wa sugbon ile mi ibi ti ile mi wa ko si ni igboro ibe yen tori kaye ba le gba mi dada nbe awon eku ma wa sare o le lo fe nu je waya a se ni ologbo ta ma sare kakiri nbe o mo de ninu ile iru awon eku kekeke to le sai lo o lo wo lo lo bi ge waya moto kon ba moto je to le yan se ma nlo logbo nle even ni Nigeria gan to ba ko le e onidi to ba ko ma nko awon moto wa le wa kon te ri pe eku ti lo je gbogbo waya moto e wa ko logbo si le ba ti ko logbo si le won ni je waya mo awon to nta moto yen nton nidi ni yen wa kon to moto re petele awon eku wa dabira sabe moto a ba gbogbo awon moto gbogbo kilo ko moto won je a be ja gbogbo waya awon nkan mi wa je mo ko nse waya lo ma ja o gbese to ma da won o lo lo lohun e a da won ba banla ku gbese tori e no se bodo ni ologbo nu ibi ru awon alaji wa do so mo nsin mo ti ja won kan lo kologbo sinu ogba won inu ogba won ti ta moto kan lo ro awon ologbo kekeke kan ma kan dagba sibe oju wa mole dada wo o bi eku na da eku to ma nje gbogbo waya to je pe eno ko moto mi wa awon moto lowo nla mi wa de pe iru spring iru sock up survive ko kin se spring bi balu bayi ni o da bi ta won lori yen ni won se sibe ti eku ba je ko je gbogbo moto yen ti jo are ni e start moto ko ni dide awon moto lowo nla le o ma to le lawon elobi se ma ni to assalamu alaikum lat america sa abi man wa alaikum salam tola Walekun salam lati America na ni walekun salam to am to lie e lesa eh eh ko to afa side o awa ni esa mo ko pe wole lati so oro mi opo soki na na lori oro afa ehun modiru modikasi te soro le lori afa wa le soro pe o le modikasa ko nse olohun ni se lafa yin ko nse gbogbo eda olohun ma nfun ni nkan ton Olorun fun yin ni nkan ni o je ke ni fura lori oro e lese so lori oro afa modikasi nkan to Olorun fun yin ni pe Olorun o je ke loju nu lori oro e seyin o mo pe ibinu Olorun tin wa lori aye mudiru pelu nkan to so jade lenu be ni gbogbo eda to ba tin so nkan ti Olorun bo ba ti nife si iru won o si na ni to Olorun nife si to tu Olorun Ọrọ Ọlọrun ba la nso yi. Ọlọrun ni okay. To ba di baba e se nkan ba yan, kon wa dide wa so fun pe kon t'Ọlọrun so yen ero du e ko gbodo ri be. Se en to ba loju nu to ba ni fura e ni mo npe ibinu Ọlọrun be lori onito yen lo se so kotokoto yen. Ohun ni kon to tin sele lori ore lati jojo to nso to awon yan tre lati bele e lori bo se n preach awon alusuna to ye n preach npe nkan to so ikan tokan to ni but latara npe Olorun obo ti se to lati lift ibinu e lori e yen o ma ma si wi na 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 ni notan ti jo t'Olorun ba to wo npe oke ikemi Olorun ba ti wa lori e so oro n se oro ti tori oro yen be so pe n binu yen be na lori emi na o da npo nla ko mo mi lori be ninu se n bi mi nitori mo yin ma ji npa báyìí wọn ṣe máa sọ pé òun kàkùn rán ìbọn tí yóò ń ṣe tuntun náà ó bóyá àwọn àlùjọnú yẹn náà tọ lọ sọ fún pé àníbó yìí máa ṣì sọnà náà ni. Nítorí bí wọ́n sá sí abẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ lórí ọ̀rọ̀ nǹkan tó gbé yín kò mọ́ rí kà sí ṣé kò ti fojú wọn sí pò òdodo ni.
Benny. What are you going to do? I'm going to go back to your own cooking. Boya and so boya, every son is of any way, and Paro money, I'll be a sort of not be kicking off. I want case study down your matter, Latin, my film, cotton shell, and you rule or could I have to soy. It only a mule, the reference, the cock money, or could I have to go by ye? When you only told him, was uncle your cock woody, I want the only tongue your father. Emi o ri bi kan lo pe yan kan ba ni o se ma gbori e kale awon philosophy go sorry talent to muru reference yen wa ri e wa so pe yoruba nkan to sele ni ile yoruba yato se nkan to sele ni ile larubawa abi ma e ti ni o ni cycle o ni cycle nkan to fe so loro re ni e jari e se baba sai je ma beto lo to e se upo sa olo awa dupe fun yo baba wa ju ase temi ri elomi temi nro pe mi ri temi nro nu mind mi temi nro pe mi ri ase elomi tun ri ju mi lo to eyan kon pe si mi o fi number mi se program e ma binu ejo en da fe pe number program ni ke pe e ma binu ejo nitori olohun number program kon kon ni ke pe en to ba pe number mi ma block ni. Eza, I'm a wa alaikum salam za e ma je ma ma pe number mi abi e ma bi number mo pa lo je mo ko fi gbo number e ti na mi mo ito number direct ma bi lo an gba eza e ku se ku bi ojo lo wa pelu yin mo te din try lati je din lati ba yin so little things totally mo ki ise yi ise te je ko to ka kiri gbogbo ateni to ni internet ate eni ti o ni ejo emi ko mo tele ati ati ma brother to pe last yen mo tele ati awon yen because a mo no in short awon mo bi ti o fe gbe petition e lo be gege bi ma yen ko ma gboro so run wa o ni kure so we be I'm a portal is a coconut on one thing you know, because it was only stupid. Majamotano, you Bavani, I have been back to Luku. So I don't do it. I want not to do it. I want not to do people that is Takubo or not of a big bigger. Secondly, we tell me that to rest the advice was to wear for him kicking in this talk. I said, if you put that joke around, we are, I tell you, we are only by any baba, we are my wow, we are one. We are one. Ka printi video jade video wa jade owo yi bi almost bi 70,000 be lo fun mi lo mo ti na je to toni mo ti na owo yen papo mo wo nigba yen mo ran ti o okay fun ta wa so yen e je ka ta ba ti pari mosque wa ito. Okay. Ati ma se CD gbogbo program ta ba se ati ma se CD e jade ko se wahala. Especially I want to bang gba kayo gbo. So
Fidio save your soul wa lori CD. Eya mo pe gbogbo e wa lori YouTube. Eya mo pe o se mi so ni pe tawon awon boya awon to nta record gbogbo to awon na to ma awon to nta CD to awon na ma ta ka kiri. Be ni o ti wa nle mo ti gbagbe ni. A ni le. Emi ni mo pause onitoro kon ma gbe jade ewa won video awon afẹ lebo to ti wa nle awon video awon afẹ lebo to ti wa nle lowo mi la ilaha illallah la ilaha illallah awon video awon afẹ lebo gbogbo ta awon afẹ lebo se to ti wa lowo mi ti pe re o to ti wa lowo mi ti pe won ni mo n reason gbogbo iwa wore ton wu olon ja soriri kafa afa lati lu lorin ko ge owo omo niyan o wa nbi bayi ara won na ma bo tata ma bu mi ko sai di situ kini ko n bu awon afa wa ma ko yin wore so wa nu ile lo wa ni mo sa mo pe mo ni but mo mo pa ni awon cd kan ti wa ton ti print ile won de ta lati jojo yi o ti wa nle ti pe o ti wa nle ti pe mbo salaam aleikum wa rahmatullahi wa barakatuh wa aleikum salaam wa rahmatullahi akala ko eto ba sai e ka lesa o mbo je ke wa jade amlo ma sha le ko ala fi I think back when CD one less CD in 2018. Barely 2019. At the solo CD in buy to pay. But you one less. We are to one less. You continue my idea. I know what to pay buy. Ben. The bar far bale. You not here. Kolo kusha. Da kogo. So number any eleku. Would I be the continue my idea? I want to come out. Oti ready. Oti ready. The phone. Et de fond, on l'a prouvé avec comment acheter. Quand on a un peu de temps,
the evening. Yeah, Allow my me, poor Nikure.
Afa Said, eyan kankan o commit offense
Politician. Jamie Adegun wa wa ninu aye. Bẹni. O ti pare. Mudiru ta nso ro inu Afa Said. O ti pare. Gbogbo ya ku la so no nja. Eleyi ti o ni tumo to paro. Afa Said. Won wa laye bi alaisi. Bẹni. So aporo yen lo nja. O gba t'Olorun segun fun Annabi sallallahu alaihi wasallam. Afa Said isegun yi wa spread. Latin dying DNA, Islam will ever look back. I want another polo, other polo savior, so that does judge the life in Katishuna. In Katishuna, no, she other polos will not be that. Not in a breakthrough, no turning back. Ushi Mama Lossiwa Junior. Boo, now pata pata, fast I eat. Even Abu Sinua, one the lad by you, so one my failing. A free. Ti o ba nse po dudu loro Olorun oba ati pe astagfirullah ododo de loro Olorun oba bihidnillah taala Olorun ni fi alabosi mona line line assalamu alaikum warahmatullahi wabarakatuh wa alaikum salam wa rahmatullah o yin bale o ati mi ba opoko yin bale o ah e opo temi bale ju fi lo emi emi won wo ti mo ti bo lowo se asun le ni ki lo ke mi pale alhamdulillah cause we love Allah wa da ni won Bẹ́ẹ̀ lawa náà wò yẹ. Ọlọ́run bá dẹ̀ nífẹ̀ẹ́ sí gidigidi gan. Ọlọ́run ní dùn yín ní ládẹ́ pẹ̀lú ìgbóhùn. Ohun tó bá wù kan fi ṣàbúrú.
along with TNE for his seconds. I do not even manage any colony for his seconds. Along my phone, our people in a victory. Have you thinking about you? Along my phone, for you will be along to loud joke or look one way on our first aid. Ibanu je yen lo ba won won le sun won le wo mo so olohun bolohun se wa segun ti aya isaja fi wa de pe isaja nasrullahi wal fati wal haitan nas ya de khuluna fi dinillahi afwajan afasaid lati gba yen di ene islam whoever look back be loro suna yi se wa break through ti o si ni le yoruba yen olohun ti wa fun won awon wa fe duro won fe di se olohun oba possible mo jeri olohun oba assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh e se o po sa o da fa sai o da sa un ta won fe ni pe ko ju lati abijan abiboni sa assalamu alaikum ya mama wala di Burkina Faso e kale ma o e kale abasa akuyenju awa nu olohun ni ko yenju wa o ẹgbẹ lalẹ ike to dere to ape die doctor ni mundo igba ti mo deri won mi le tun lo jaye temi olowo pelu wa ami ma ani sare olowo mo kan yin lowo amen olowo olowo gba wa lowo awon eni bi ni pe be ton tin gbiyanju to yin won ton be leri yin ah o don lati nigeria o won ma be lori ni mama wa won le duro ah eh ton lohun ni o se awon duro aye won ti aye ale flawo ti baje pela won ti e kilode ba ti gbianju to ine ta ni boya won ti wo wa awon jawo awon ni won jawo ke aye ti ti baje ma jawo ah olohun oro won loke ko ma ko ma olohun ni olohun ni o se olohun ni o se ojo pada ti won keyin ni wallahi lola qurani ojo pada ti won keyin ni amo efi loki ki ayo ni afa said won pero so pe ki o fi gasi ni eyin na ti soro kenjo ni ayin ele ti dinrin si owo ti won gbo waju ti won gbo leyin e mo dinrin se ro won le ke won leyin lo bi giga ni won ti wa so mi ni suku liyan o wa de wi wa dinrin se ro wa don gbo waju don gbo leyin be ni efi loki ki dada ni kon mi so le mi ti ready se ah olohun ni o se beni olohun o doju ti won ni logo olohun amen olohun o doju ti won ni ya si olohun won mo so waju to olohun ni o se assalamu alaikum daro wa alaikum salam wa rahmatullahi wa barakatuh eni so le olohun o so fa sai all right assalamu alaikum wa alaikum salam to assalamu alaikum lati nigeria wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ya ustaz mi o se ustaz o sai ri si tu mo nje ah ko kin ju be na lo inu ji di ustaz ai mo ya o ton je ustaz a ton je du to ton je gbugbo e mo ra o o di saudi de a ti mo ya won ti e gba le ko koja ah la hawa pa la si buruko lo ma jo ba wa niyan o wa la fa won po be won po be won po won po won po won po be se mo lo saudi to e pe sharia na lo se wa lawyer ti eni mo boya won ke won ni le ke o tin komo la leaf oh won ti wa ni won tu wa na alcohol to tin win se wallahi iru ise te n se ya won lo ye kon ma se wallahi ise won ni o se awon agba fa wa ni o won je onje saudi won gbo saudi o gba tegun saudi won gba gbogbo e won fin lo ja yi pe lawo mo opo lohun ni yo lara won allah akbar won tu wa la di wo ta npa kaka kon support ododo won sa seyin pe ami ke te ba ti e ba mi pade ni gbo e ba ba pade ni gbo e ni mo ko ti e gba le ko koja allah agbara si buruku ni yen na sheri o ni bobo kan ni london be yen bobo kan ba ite ti gbe wa toju ti ni last year last 2 years abi e ti to ti pe so program save your soul e Sulaiman Raji onigberaga idi oti kan bayi se ibobo yen n to fe ko lohun se fun yen olohun a se fun ti o ba jawo ki lo n fe nti n fe yen awo ni je keyin so awo ba awo ma so fo lohun lati nigeria ko lohun nti Sulaiman n fe ti o ba ti jawo ko ba wa se fun
kilo yo pa wa si owo e po owo e po ko je re nikan kan woju meta lo e fi le jare a tun gba fa jafu jaku kan ma so jafu jaku lenu eh e jo ma jaku jaku laisi ara e lo e fi le e mo ko gbogbo won gbogbo adan o kan ba won koja ni bi osu kan ni sto e pe gbogbo won ko gba wole popota ko kayo kan ko kayo kan ni baba won fi wa beta aja aja Morikas ti abi ah Morikas adon fani o ri pe ah Morikas o wa wo pe laye a nigba o no ri tu no surrender wa gbogbo apoti ti kilo ko ba ti kokon jade to ba ti kokon run awon semi boss te ba ti knock gbogbo awon semi boss ton boss don go ba jade oni mudiru Morikas gbogbo ni boss awon lori buruku se e wa ri omo ku idio to mo buku ton pe ni onikurani e ohun ati baba e to ye ko won to atu boton ton wo se enu mi inu fasi kurani oluwa kan ni ka ma wo se enu mi ka ma wo se ninu mi awon ni jibiti won po lo be won po atawon mo kekeke won ti e ti ko gba wole na ohun ti ma n dun mi ni pe question mi ti mo ma n pe won ni pe ti mati ilu program ma n beere question lo gbogbo won pe ki le fe gba ni di nkan te n so yi ko si inu alukoran ko si inu aditi afi to ba wa inu aditi baba yin kaula won si n lo kaula na won lo kaula na aye won si n baje toto olowo aye won baje e wa won to wa bi nowo baba wa moyan eleya e wa won to wa be e wa won yan se dunwo e wa won yan se dunwo bon se wo so to da e je ka won se nawo won ti mu gogo yo ba koju won pon awon eyan dandan won mo wa ro pe ni olohun ni won won ni a baba se se noju ni una ma jiba ni so no si mo e to man se moludu don se la la ton kan yi mole wala ya fa mi oju lasun o si ma kan yi mole bon se kan yi mole won ti ma yu pa kan okan ninu won okan ninu won nto pa le so boya yo tu ba mi ba da ko e imam ni ni sango wa loy eleyi ti mo so iwa loy o si mu ti yo ba kan ni kutonu to wa ra moto mi 4 years ago odidi go si na nkan lo mu tan en don pe ni ma so tu wa yi pada o no mo buku kan ti mo se le ni last 2 kon yen kan o le yi pada mo ti de je e daruku e gbogbo yan mo were are kan ku mo pe were ni ma mu yin o mo gogoro e so akanbi no ma n pe ibi kan ni bi akanbi loruko e omo Ibadan ni adugbo kan ni oju ori side yen lo tin se imam o lomo kan na ti mo ba so ni last week to ba wa ma fun lo dakun jala bi oda gbogbo eyan lo ma nlala si je mo de ba so titi aba la lori buruko ni to ba ye pa lai na lo ma la o fi le keule fun wa ni o at 25 years of age o ti bo si gbogbo ti bayi je o ti lala si gbogbo ti lala somode o ti lala sagbalagba jibiti yi ni jibiti te ba ti ton ba ti te fila segbe kan bayi jibiti ni logo won niyen fila won wo segbe kan bayi filawon wo taja won ma wo segbe kan bayi ni won ko se sa so won aju jibiti ni jibiti ko de si kewule na ta ro pe bakan president won ni Morikas ni ko si kewule abasa lagba olohun eyi te n se yi ko ni dori ti lagba olohun ko dopin lagba olohun e je ori na ni aye e si je lojo gbende alukiyamo
Olorun ni wa da gbogbo ise na ko ni da lu ni laya ko won yin. Amen. Ta lo alabosi la won fa suna o emi mo won ni o. Bẹẹni. Emi mo won ni o. In ton se fun yin dede in ton se fun yin no se fun no se fun no se fun Ustaz Sakiuddin Akinyemi. Won ma sapa mo ni. Won ma sapa mo ni. Gbogbo awon kan je lo gba do to ni don lo gba doctor ni Saudi. Won ma sapa mo ni gbogbo awon yokun won ma sapa mo. Le ni wa nko wallahi Olorun pada gba fa jeri abu won ton ti ton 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 jo lo gba yi ni Saudi o kun die afa si tun lo se afa tun lo se alabaru pelu gbogbo iye to wa lowo won nto pe won o fe je je kuje lodun na lo mo pa pelu gbogbo nte gba yi e ti won saba e ti won se gberan a kosi beyan si ma oni kosi beyan si joko teyan ninu ile teyan ni ma jeje kuje e wa wo awon ti wa ke won po lo leni je pe te kon pe awon ni ti won to eh tutu te ba de ri won se gbogbo awon ti te n bu ni ta yen iwo nu npa o gbogbo won ni sigidi ninu ile o o o logo buruku don won ni sigidi to n da epo si lo o se se ko je ko ju awon to n tele won ojo ton ma ni kon won ile won o le se kon ma ni ninu ile agbara be no ma ni ile agbara gbogbo won ni o podun meji ninu osu yi bayi ti Ustaz kan o nka omo wa emi wa so fun pe nte n se yi o da e n se jalabi o fun wa de ni ta fi gba yin ni pe ni se jalabi e de accept leke wa e de accept pe ni se jalabi Ustaz yi de saluka wa ni fun wa o ba dojo ti awon omo yen se ton se ti ti awon kan fe tawon kan fe graduate ton fe se graduation o wa invite babe wa lati Ibadan baba e o ti so fun baba yen pa ala ohun ka ma se nkan kan baba yen wa to ai pa wa la ba nsabusi ni abo ohun lo ba nsabusi Olorun o fuju alabosi o ka sa ma nsabusi ara wa o en te ba nsabusi ibinu Olorun o sele si o ni koju 3 weeks lo nisin kojú ọjọ ọmọtọlọrun wa mu ba ṣe rí lọjọ kan ni a ṣe lọ ilé ẹ ni a sọ fún pàǹbọ ba ṣe ba nìyẹn pẹpẹ láwọn ba ṣe bá àwọn nǹkan tó fi ń yẹṣẹ wò àtàwọn oyè ẹyẹ oyè eku Ustaz ẹyìn pa àṣàbò sí yín báyìí àlùkáwà ni la dẹ tẹlé àti ka yín ẹ má délé ké mọ ayọ̀ǹda yín látẹ̀ni lọ kò jọsẹ méjì lọ tí mò ń sọ fáwọn yòókù mi táwọn sì ń sọ pé ká gbẹbẹ mú ní wàláì múlẹ ni yóò kọ aburú bá àwọn ọmọ wa ni. bẹẹni akọ aburúkọ aburú bá ọmọ kéwu ni olórí ibú ni o. wàláì kò jọsẹ méjì lọ sí mẹta àbú ẹ kan ya wèrè wa láti ìbàdàn wa bá wa lẹkọọ bí. mo fọlọ́run tó lẹ́mí mi tí màá lọ dé bá mo fi búra àbú ẹ̀yìn abá pè jáde dìtò pa ti mọ̀ rí kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀ báyìí tá a sọ fi kún báyìí ó wọ bàtà bàbá òun ló wọn ti wọn fi chain fi mú un mọ́lẹ̀ ẹnu ilé wọn á ti mọ́nu ilé a bá pe èèyàn wa arábúrò yín tí condition tó wà yóò tó bá ní à ó ti tóbi ijọ́ mẹ́ta tó ti ya wèrè. kí ló fà á ó bá ní àwọn tíra àwọn bàbá kan bẹ tí bàbá kópa mọ́nu ilé ó ti kọ́kọ́ yọ ẹyọ kan bẹ̀ tẹ́lẹ̀ iṣẹ́ alálejò ó bá tún lọ yọ ẹyọ kan sí wọ́n sọ fáwọn èèyàn mo ní ṣe ọ̀dọ̀ àwọn táwọn ọmọ owó ti máa gbẹ̀kọ́ lélẹ̀ náà ti ya ọlọ́run kan fẹ́ fi hàn wá ni o tó ya wèrè láti ìbàdàn wá sí kù wọ́n tiẹ̀ ní ká kọ́ lọ fi sí hòtẹ́ẹ̀lì pé kó sùn pé àbí kó sùn lọ́wọ́ sáré a bá gbé lọ èmi mú wọn sọ fáwọn èèyàn mo ní kàlẹ́ fẹ́ ṣe fólò tẹ yìí o tó bá jíròrò tó bẹ̀rẹ̀ sí gba nǹkan jẹ́ a bá mú wá mọ́sálásí òun sì dá ọjọ́ kejì adẹ̀ fún lówó pé kó máa bá tiẹ̀ lọ. èmi tiẹ̀ fẹ́ fún ní aṣọ pé mo lọ kó jàlámí àwà fún nílẹ̀ ayọ́ ni ó fà fún òní jínú ní aṣọ jẹ́ kó máa bá orí burúkú ẹ̀ lọ. kẹwo bí táwọn àwọn bàbá yìí iná ń jó wọn lábẹ́ aṣọ o.
gbọn baba onijala bi won yin awon abu won yin o nda lori awon mo won be okan na wa lati ilorin lojo kan la ba joko a ba lo kiun la ba di lohun na olohun fe lo to abari to mu kini abari to mu kankan ninu wallahi afasai din ti mo so yi mi mo folohun to le mi mo fi bura o mi pa omo won o o lo na afa ba ti gbe mu yo o o esin lo nku esin lo nku afa lenu la ni ah kileleyi eh kileleyi kile afa kile mu wa ni e ogun bala won mu ah ogun ba wo ma ta gbohun kini e o de mu sawon ka tele ni e mu logun ba e ma yo mu were sawon ka tele ni e sawon ta fe tele ni e o po dandan eyi ti omose ba riga yen omose ba riga to wa ni kutonu o ben omo olorin dauda loruko e o dauda no ma npe o so ra bembe ba o ti jaram titi o ti yokun bembe o fe lu brother mi ni jibiti lenjo meta yi e mo di to pe issue e de ti wa ni save your soul ta wa ti to nlo tele temi de follow ti issue oga won ti wa chairman ni won ti wa nibe o ko 200,000 le out of bi 700 ti yen fe fi moto se lanu ibe ohun ni di moto ti yen gbe 407 pigeon fun 2007 ibe ohun fi help e Christian de ni brother yin ibe won so brother yin pe ogbeni yi o po boye ohun logun fun yin o ni awon kan fi se lanu ni anu awon ma nse pe bo se to bi e to nfa ise fi rin mo ni a ogbeni yi o po ohun fogun gba ni o ba nlo so fawon eyan pe en to ohun sise fun lo gbe moto yi fo bi yen se gbo ni yen ibinu la fi yo moto yen ni die ati gba moto nje ese lo fi rin bayi o de ti ba moto je owo to fi ba o change e 200 de to ko le to fi ba moto je ati fi tun moto se iye kaka ko se bo won ra moto n to ma nso ni won fa won moto won fa won moto e wa le fulani na ah won gbe benza mo ni o no wa le fulani o pe won ye gbo won ye gbe toyota fun e aba toyota oni oni o le oni ro opu ro oni oni o gbe moto fun won ni ko na ma fun moto oni oni laarin osu kan laarin osu kan gba moto meji alifulani ah ah oni oni aba side e ma je awon yin ologo ani e n binu mi ni won binu mi ni wo kan oko ba to ta meji fun e alhamdulillah e ma ja won lagba olohun owo ba won gbogbo ise bi ton jo se fun ra won àwọn ó bá wọn tọ́n bá ní wọ́n gbé mọ́tò fún wọn lè gbé fún olóyìn bú ni wọn ọjọ́ tí ò bá ti sáfà òjálà bímọ èèyàn ní sọnù mọ́ nàìjíríà wà láì wọn ni díẹ̀ gbé mọ́ àwọn ni ní aráàrọ̀ mi abáṣáìdì àwọn tó bá wà ládùúgbò yìí ó máa jẹ́ èsì sọ̀rọ̀ tí wọ́n sọ yìí aráàrọ̀ mi lọ́nà bàdágìrì ní nǹkan bí ọdún mẹ́rin nísìnyí àwọn ẹnìkan ó máa ń hẹpọ àfa kan àfa yẹn wà òkú bó ṣe yẹn pé ògùn tí mo ń jí lọ bí ṣe ra ọ̀la mo lè ti ṣe lẹ̀hún mí. ẹ jẹ́ kí n sọ story tí gbogbo nàìjíríà gbọ́ tí ìrírí ayé gbé ni o àwọn àfa yẹn ẹnìyẹn bá dágbé lọ́jọ́ kan wọ́n ti gbá ẹnìyẹn bíi ₦5,000,000 ẹnìyẹn wá fẹ́ expose wọn ṣé mo pa àwọn àfa yẹn àti chiefu mama àdúgbò yẹn wọn dẹ pin ẹran ẹnìyẹn ní ọtọọtọ làáfà tó ń gba orí lọwẹ ọtọlẹńtọ ń gbẹsẹ lọwẹ ọtọlẹńtọ ń gba apá lọwẹ ọtọlẹńtọ ń gba apá lọwẹ mo á wò pé ṣáwọn àáfà tá a máa tẹlé náà ni. tó ń gé pàtì èèyàn ta àáfà lágbá ọlọ́run ó ṣòro ayé fún yín yóò tún wá ṣòro ìjọ gbẹ̀ǹdẹ̀ alùpùpù àmọ́ èyí tí mò ń tọ́
Benny, it mo a fe kolohun ko se ju na ni pe lojo gbende alukeamo kolohun wa sise ni na ni pe ise ti mo lo je ko ma dalu yin laya atawa ta ntele yin na ko jo se ni ori aye ati jo gbende alukeamo fun wa ka pade lojo na pelu salam salam assalamu alaikum wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ese opo sa assalamu alaikum sa to afa toyota alhamdulillah alhamdulillah baba mi alhamdulillah ma baba mi ta pa alhamdulillah si be e a fi fori si eh ale fulani oni pari e si olorin yan ti ku ti mo bo se nki ale aspari e si omi o se tan koko ale fulani boy ma olorin mi mo mi ku mo ri ko ale fulani ale as oni pari e si ini kan yan sa ma ko rin yan sa ma ke eh atu wa lu e aba mi ta pa alhamdulillah alhamdulillah ope ni e ma kokopo ju ka ba mi dupe fọlọrun lo alhamdulillah awon mugun ton de wa boka ton fe gba re si dirika ton fe gba re si gbogbo ona ma ta pa alhamdulillah awon mugun obirin ewe ah superstar fa ologo lo binu olofu e ma da won lo avali fulani e dada ni eh gbogbo eyan alhamdulillah aba mi ta pa alhamdulillah awon eyan mugun eyan na tin ja e to ja to alhamdulillah alhamdulillah o si lo se ko ko si lo were oniro anyway ayin ya wa ayin baba wa e ja pare lola la se olohun a se ko a eyan ko ni ali fufu alfa toyota eh won ye gbe toyota fun ton ba gbe toyota camry ton ba gbe mosun fun won gbe fensa fun gbogbo nkan bi be eyan gbe moto fun mi ah ba mi dupe o wa se gbe to tai fun mi ni o laarin osu kan wo pe e je ko tun gbe mi wole ko tun fi pa yin lenu mo ni pe mi gbe call kokon mo jare le ti su e ma binu ejo eyin ti mi o gbe call yin e ma binu o pe ko ma fi moto pa wa lenu mo se moto wa ja wa loju moto moto panti nto ye pare ju lodo temi wallahi moto ni ori pe shifsonegbo o gbe moto fun mi moto ti o se oro 15 million won gbe fun mi ngba temi fe kuro ti fe ko nigeria mo lo gbe moto won le won wo pe ah baba yi so ya were ni ah mo ti fun e moto ni mo ni ah emi n travel emi o ni di moto mo mo de lo gbe ju sile won mo gbe ju sele ona mo tun fi kokoro sibe pe ko ba mu kokoro fun won moto ojo emi loju eyin lojo loju eyin oni soro n to jo yin loju yen ko ju emi loju ko ni tumo se mi gbogbo panti aye yen oni tumo si mi moto ti o ti o so 15 million naira ni mo lo drop ki e pada pe mi wallahi e boyan ni ma gbe lo ni o ni ma gbe lo mo lo gbe ko ma gun moto lo nti e mo gbe fun e ko ma gbe lo mo de lo gbe jule pe mi ti lo loyinbo wo ti ba gbe si eko se be ti fun mi ti ba gbe se eko awon to wa leko le lo gun ko baje ti ba gbe lo fa won yen e wo e gbon wo mi o ni di e mo jare ah mo fun eni mo e ma wori mo de gbe jule mo de mu fun temi o ku nbe o ba temi lo ko ni tumo sawa eyin ni panti ayejo loju ayejo wo loju ko ni tumo sawa iwo lo nwaye ti ba gbe moto e lo si moto ti mi o ti fi plate number si emi ko de plate number ko mo mo fi wa kakiri ni ti ba gbe lo so da won ton ma ta moto pe moto yi o mo fe ta o kere ju pe ko lo le ko sa se dowo ki sa se ro kan gba ma gba 8 million dani abi 10 million ma gba dani emi na ma lo fi so mo gboro ti ba mo n bo lo yibo ma ko dani emi na ko 8 million wa si lo yibo pe mo pe moto moto iwo lo ma jo loju wa wa lo gbe sinu agbole yin wa lo yo taye merin alifulari wa yo taye merin wa gbe sinu agbole yin wa ko taye sinu ile kanibodi ma gun o panti laye iwo la eyin laye jo loju aye ojo emi loju n tó ń jọ yín lójú yẹn kò ju èmi lójú èmi ò lè gbé nàìjíríà ìlú òyìnbó mò ń gbé olórí burúkú tó ń parọ kiri pé ó fẹ kó wá nàìjíríà ni ó sọ pé ó ti sọ pé n tó fẹ wá jókòó sí nàìjíríà láti wá máa fi nàìjíríà jẹ èmi nàìjíríà wá jókòó sí nàìjíríà kémi wá jókòó sí nàìjíríà kí ló ń dùn nàìjíríà ti fẹ wá jókòó jẹmẹ pé nǹkan kan dùn nàìjíríà o ohun tó lẹ mo ṣe jókòó nàìjíríà èmi mohammadu jaya èmi wá jókòó sí nàìjíríà yín emi fẹ joko si Nigeria yin na lo wa dun
to wa dun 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 te pe oni mo wa fe joko si ilu je pe je ilu je pe gbogbo na be ti ton ni Nigeria ti fe ton ti fe joko si ilu je pe gbogbo road be won ti tai e be me joko si ilu ti o se ta wiji yanmu yanmu mo de fe lo joko be te pe be lo neti ju be lo wa pa ju Nigeria to pe o wa pa ju loyinbo lo Nigeria ti wa pa ju loyinbo lo na to re mo se ko lo be mo se dibo mo digbadagbon mo ko lo Nigeria emi Nigeria mo link lo ki awon eyan mi nbe ki de sere pe out to go mi le joko Nigeria emi Nigeria Nigeria we re ko wan paro pe ah ohun be ko wa Nigeria ni o tori e lo se ta ogbo kan to ni emi irori iro aburuku pe mi be ri locate Nigeria emi locate Nigeria ko ni da fopuro atubo to poro ni da to be mo so be foni to hun yan to pa lomo mi ni ko lo je mi ya ṣugbọn tin ba so be ko ni gbe kan le se laye Ọlọrun ni yọrun si o ni mi so be fun awon yin awon yan yi e beru Ọlọrun eyin ya wa yi baba wa e wo eja fi oku le o dola to ba lola kolo ma se yorun si wa ma pade lase ti to bi tolohun kolo ma se yorun si wa o gbogbo n ta n fe kolo ma se se fun ita fe kolo njo ko ma fi se adonwo ki o ma wa mu iro ko ma paro moyo e dejo soro ko wa ma joro mo kini ko o so bayi fun emi ati ejo joko soro e pe emi fe ko wa si Nigeria be mi fe ko wa si Nigeria emi nibo Ọlọrun ma ṣe aṣanu wa. Anyway, subhanallah kala omo abiamdik. To ba lola a ma pade o lase Ọlọrun. Eh to ba fe support mo ṣe lase wa ta n ṣe o tori I need support in to Ọlọrun. Eh ko lo ma ṣe aṣi ju ana wa. Ko na ba ṣe aṣi ni di help. Mi ko ni di help yin o brother mi. Tori Ọlọrun. Abi sister de ni ko lo ṣan gbogbo wa. Gbogbo alajo ni di help ara wa. Ko lo ma ṣe help gbogbo wa parapata. Ọlọrun lo ba to help yin. E jọ n to Ọlọrun. Emi no need the help. Emi no need the help with you. Roma she is to know. To ba lola ma pade subhanallah kala mu abi amdik. Wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Save your soul garden pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Numbers of Reality. À ń talẹ̀ bẹ́ẹ̀ ni a sì lè bá yín kọ́lé sórí òyìnkè yìí lè tẹ́ bára lọ́dọ̀ wa. Tẹ́ ó sì gbà kọ́kọ́rọ́ ilé yín láàrin oṣù mẹ́fà péré. Ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ Save your soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi mú àǹfààní tó gbọ̀ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò. Tá ó sì máa tà ní déédéé iye tí wọ́n talẹ̀ lágbègbè yìí. Ilẹ̀ wa kò jìnà rárá sí Lekki Sea Port. Bẹ́ẹ̀ni 10 minutes drive sí Dangote Refinery là ń tà ní 3.5 million naira. Tí a sì ń tẹ̀ yìí tó jẹ́ 5 minutes drive sí Dangote Refinery ní 2.5 million naira. Documentation yín ṣọ̀ lórí gbogbo lẹ̀tẹ́ bárà. Ilẹ̀ wa ò ní ìsan fílìn títí yọkùnrùnùn débẹ̀. Iná ìjọba débẹ̀. Bẹ́ẹ̀ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá. Àní káyé dẹrùn kọrùn náà sì rọ̀ wá lọ́rùn. Ló jẹ wá lógún ní Save Your Soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn. Nílànà Ọlọ́run àti Ànábì Muhammad Sallallahu Alaihi Wasallam. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú Save Your Soul Garden and Numbers of Reality. Àǹfààní bíi Save Your Soul Lagos Central Mosque, Save Your Soul International School, Save Your Soul Hospital, Save Your Soul Madrasa níbi tá a ti máa kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti Save Your Soul Technical School ilé ìwé ẹ̀kọ́ṣẹ́ ìtìgbàlódé. Ẹ lè kàn sí wa. Save Your Soul Garden and Numbers of Reality office wà ní number 3 Ayégbàmí Street, Ikegun Folú Ìbẹ̀jù, Lekki, Lagos State. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-539-4728 tàbí 0901-482-5779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ni +447-908-859-037. Save Your Soul Garden and Numbers of Reality. Ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún. Zikrullahi ala dawam wal ibtiadu anil haram. Assalamu alaikum gbogbo jama muslimi. Al-Qur'an lo fi ye wa wipe liloko tabi laya aso asiri lo je. Hunna libasu lakum wa antum libasu lahunna. Ṣugbọn didogba ninu igbagbo esin. A ma ro ogun emi gigun sinu ife gege bi loko laya. Ni sakina salafi matrimony. Ṣe sana irorun fa wa ta ki da wa duro dede. Ta n woko tabi iyawo nitori Ọlọrun atase. Pẹlu itoka ojise la Muhammad sallallahu alaihi wasallam. Lọna salafiya ti o ni amulumala igbagbo nnu. Ti o si san gbowo ibobe ka to moju.
lojo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba wa nwoko tabi wa ya lojo ona salafiya nibi kibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wa si sakina salafi matrimony lori 07 466 34 7748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e lojo ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gbirupin ti o yo ma re ni la se gudo gbirupin to ba da sori ile kile ko ma ba tabi gbirupin kirupin sori ile to da gbogbo wa oni siyan lolo ba la ni sakina salafi matrimony se ni di dogba ninu igbagbo lo se pataki Muhammad Nabi Ojise la Muhammad lo fi ye wa gbe ko si aisan kan to lohun oba Allah fi wo se ti nidi ka le jo gbaye igbadu ati ifokabale ninu alaafia ara pipe ni mo se se iwo na loju kokoro lori awon ilana iwosan to jise la Muhammad la kale fun wa ta ma si prophetic medicine ti o lebo kankanu nje o ti gbo nipa asuna islamic medicine ile itaja ojulowo fun prophetic medicine pambele awon ogun iwosan alaafia ti o lebo nu ti o si wuwo gbo aisan ti gbogbo ti gbogbo tara fi dasaka bi abatu sauda o black seed oil Balul Ibli Miracle in Camel Iye Omeran Komi Hell Water Olive Pomace Oil To Jagidi Asuna Mixture Akoko Luko Eko Oko Jedi Jedi Ni Asuna Islamic Medicine Awa Prophetic Medicine To Kako Ogbe Nutumbeo Eyi Ti Oto Pale Eko Ma Tefe Tefe Futo Ma Detagba Kaya Oma Duni Eyi Riro To Vi Me Eyi Ti O Sha Wota Gbo Gbo Kokoro Nwe Jati Be Be Lo E Tete Ma Bo Ni Asuna Ke Wara Ojulo Wo Prophetic Medicine Awa Ogo Iwo Sati O Niye Meji Nuti Ma La Vi Ato Nila Gwara Asuna Islamic Medicine Wa Ni Brooklyn Ride SE231JL ni UK London telephone 07480839910 Asuna Islamic Medicine fi wosa pipe ti o monitor ko tolohun imolola din ni tawayi eni oni ma yo seru aye yo seru oso pelu aje Yo se ru eran pela diye yo ra bela fun woli eke malu dudu fa wa fa oya ya se ru ni o ma ba ya se ru ni o ma ba ka eyin kan le o etun da bi ogbon etun gbero iro yin o je afa eke Etan yin o je oju ti la awon olododo ki tanyan be fe da lapata e je agbo be fe da lapata e je agbo se eni wa won lo e je lo jawo eran me lo le pa ninu oyun iriran yin ofe mani igboran eyin ofe mani ati soro yin ofe mani igbalala omi ofe mani igbalala omi ofe ma lo je olohun gbadura wa jare ki la se ni olohun gbadura wa adura ti erin ye eto esin ni Awa tan shadura aore reje Awo ni jogun abama Awo ni pofo Bogbo shoro ayewa Oti bodolo Ala oti bodolo Oti bodolo Bogbo shoro ayewa Oti bodolo Ile aye teri yen Adonwo mani Eyi ta le taba o Adonwo mani Bogbo eyi ta nwa o Adonwo mani Ore ekun ale o Awa o ma fe Bogbo ore ma le josin Awa o ma fe Ore idunu pela yo Wa fi pon wale Ala wa fi pon wale o Wa fi pon wale Ore idunu pela yo Wa fi pon wale Alawu ti eri yen lala ti leyin ni mo sa ko Alawu ti eri yen
la la ranche emi mo denge ala uti eri yen lo lu so emi baye duro ti mi o ki soro o baye o duro ti mi o ki ma iso tori pe emi ti duro tala o abuse buse ala abuse buse o abuse buse awa ti duro tala o abuse buse maje arogun musiba ala o robi ogun kawo mari o awa o ma fe ibanu je aye o awa o ma fe ibanu je orun o awa o ma fe wa fun wa lalafia kale fi si e ala kale fi si e o kale fi si e wa fun wa lalafia kale fi si e.